injury sustained from an event. Are you aware that he had sustained an injury from an event? Answer: yes. They said he had a show, and he had a quarrel with one of his friends and hit his hand. Answer: who told you? Answer: his wife. Question: did you see the injury? Answer: I saw a small injury on his right hand. Question: can you show the court the part of the hand? Answer: demonstrating. Somewhere here around and little scratch. Question: you just mentioned his friend. What is the name of the friend? Answer: Prime Boy. Is he well known to you? What is the relationship between them to your knowledge? Answer: we were living in the same environment, and when Mohbad finished his 2 years course, he had to leave my house to join Prime Boy, and they became tight friends. Question: so he was not his childhood friend? Answer: no. They met when they grew up at Ikorodu around 2010 and 2021, but they were not really close then. But after school, they became close. Question: before this incident happened, had your son ever complained about his relationship with my Prime Boy? Maybe they had a fight. Answer: no. Whenever they had a show, he used to call Prime Boy to come over. Prime Boy was his friend. Cross-examination by Mrs. Abiodun Kolawole. Question: Mr. Loba, I want to express my deepest condolence to you. Can you please tell the court, as the father of the deceased, can you describe your relationship with your son to this court? Answer: for about 18 years, he was my friend, and whatever I wanted to do, we do it together. Question: we got to know about the death of your son on social media, and they asked, why you suddenly bury him? Maybe you hate him, and that is why I asked the question, so we can clear the impression. Answer: Mohbad was my friend, and we think and suggest together, and whatever I did, he was ready to follow me to do it. And from the first year, I detected him as someone that is talented, because I am a musician also, and we are close to the extent that if I wanted to do something, he would be the next person to ask if he could do it. If he tell me to do something, the thing will be successful. We are so close that his elder one went to school before him, and it was because of him his brother went to school. I could remember a day I collected a job of 50,000, and I was given a deposit of 30,000. I got home and hide the money, but he went to tell his elder one that I have money for you to go to school, and I told him we would do the job I collected together. When there is nothing to eat, he would suggest that we sell some stool. He did not fight before, and beforehand was never reported to me. He was easygoing, and we do all things together. And
when he wanted to enter school, I wanted to buy a car, but he told me not to, that I should buy ties and do my house. Wow. So sad. Mrs. Abiodun Kolawole, during this bully period with Naira Marley and Sam Larry across the show, has there been any time whereby the family call themselves together and ask if they can pay a visit to Sam Larry to resolve this issue? Answer: we made a move when the first incident happened. I did not know everything I was doing was being recorded. Question: at what year is that? Answer: that was February last year, but everything is said on the media that they wanted to kill him, and if he died, they should arrest Naira Marley. And I told him that his boss loved him because of the career. Naira Marley showed me, and I went to beg Naira Marley that he should forgive him. My son told me who I was begging is not who he is. So when the second one happened, I saw one leg on Jimmy. Looking on so I saw who he truly was. I made move for him to have peace with Naira Marley. And the second one, his phone was not going. His phone number was not going, and without contact, you cannot meet him anywhere. And I tried my best, but my son, he would tell me to protect his name, and that the media must not hear that he told me it was okay, that he will take it up by himself. Question: I don't. Mohbad died in silence for long. Silence, look. It's too much. Honestly, this man really tried. Because he is powerless. Honestly, Mohbad made the wrong choice by getting close to that kid. Okay, what to she call Naira ló gbọ́mọ fún mi, not a womanizer. Baba is so now. Baba is so now. So, question: I don't want to go into his marital home because there may be issue, but we cannot gloss it over. During the lifetime of your child, according to the cordial relationship you describe, what had he ever discussed with you during his lifetime before his death? Because you saw him 3 days before his death. Did you have discussion? Answer: the last 3 days, we did not have a discussion, but the only thing he told me was that when I got home, I should call him, and he will send me money that very day before leaving the house. I called his mom, and his mom was there, and I told her I was going to eat when I got home, but I was shocked at the answer given to me. But Mohbad had heard that Daddy wants to eat something, and he was the one that served me when I reached there. And he gave me mineral, and when he finished, he carried the baby and gave it to me and snapped a lot of pictures. Bàbá yìí ò parọ́ náà. Bàbá yìí ò parọ́.
Question: during his lifetime, was there any discussion that there was a fight with somebody, with his siblings, mom, friend, or with you? The only thing he revealed to me is that I have bought land and it was with these people. Question: who are these people? They had the wife relation. Oh my God. Wife's relation. He told me his money is with them a year. His mother-in-law and a younger one. I was shocked when I act on one and they called a circle and he was denying me in front of them. And I asked, was he not the one that told me that he had 2 acres of land? And since then, whatever he revealed to me, when it comes to public, he will talk about it. He said there was a time when he was in Naira Marley's house, his wife will cook indomie and put sleeping pills. And when he is sleeping, there is someone that sign in the second room, and she will go and sleep with the person. And I saw and I said, how did you know? After he was asleep. After all, he was asleep, and he said it was the person girlfriend that caught them together and came to him to tell him. He said, I should be careful about these people. And as a man, I couldn't help him send his wife away. Promo àbí kí ni báwo ló tiẹ̀ ṣe kọrin àwọn ọmọ fògbò rádátà. I couldn't help him send his wife away, and if he doesn't see his wife within days, he will be calling her Lobatan, Ìfẹ́ ìyẹlẹyẹlé. There was a time I took him from home, and his mother said he will go with her instead. We hide him so that he will not see his wife for 3 days. But he was the one that messaged his wife, and the wife traced him there. It was my first daughter that said he was the one that messaged his wife by himself. Question: you said Prime Boy and your son were not childhood friends. Answer: no. Question: within the little time, 3 days, you saw both of them together. What can you say about both of them? Answer: Prime Boy is someone that plays a lot, and being an old friend, Mohbad cannot do anything. They play together. Question: from what we heard about Mohbad's mom living when they were very young, and the time she came back was there any rift between you and her as she come back? Was there any rift with her from getting close to your son? Answer: when his mother would come back, it was about 2 years, about 2.5 years, about 3 years, when the son already had a name, and my son told me that he wants his mother to come back, and I already have a wife. It was impossible, but he complete 2 years. For complete 2 years, he would take me to an hotel with his mom. Mohbad gan ó dán kan ó ṣàfẹ́ ó ga.
hotel. Mohbad did the prophet. Oga. Alatuto, but complete 2 years. He will take me to an hotel with his mom and tell us to have a nice time. And I told him because of his good intention that there is nothing between me and his mom, and he just put us together. And when he asked why, I said I could not take another person's wife. I found Mohbad as who I invest in, and because I was not with his mom. Saying I find Mohbad as soon as I invest in I found Mohbad as who I invest in, and because I was not with his mom, I could not benefit. So I told him that I have heard what he had said, and I accept his mother. Then he bought a car for me. You are not I'm reading something. Condition tó gbé bàbá ẹ̀ sí lágbára. Ilẹ̀kùn oore fún ọ. Kò tiẹ̀ wọ́lá gbogbo bí bàbá ẹ̀ ṣe ń jà fún ẹ̀. Wọ́n ń báàjì wọn lọ́tún lósì. Ìgbà tó wá ṣẹ̀ṣẹ̀ ṣí ilẹ̀kùn ló wá tó ra mọ́tò. Condition yẹn lágbára. Ẹ̀yin ọkùnrin àná ń ṣe mí o. Question: when did they purchase that car for you? And when they purchased it, was there a time you reject the car? The car that they must put fuel in it? Answer: when I came back with his mother, they gave me an assurance that they will give me a car. Condition yẹn lágbára orí ẹ̀dẹ́. Ọmọ yẹn náà dẹ̀ kọ́. Ògùn náà sàsí àtìyá àtìyàwó. Ògùn ni. When I came back with his mom, they gave me an assurance that they will give me a car. And they gave me the car, and I was so happy. And I called my son and I told him that I don't have money, that I need money for license and number. Wéré ń kárí mọ́. Nǹkan tó yẹ kó sọ̀rọ̀ pé ní wọ́n dá mọ́tò padà. Bàbá ló explain nǹkan tó ń sọ fún òun lówó tó máa fi gba plate number, which is. And I calculated that I need close to 1 million because the car was not raised or serviced. And because it was a used car, and he said the money should not be up to that. And he was sending 100,000, 50,000 to me for the car, and I have been patching it. Question: that is all for the witness. Nítorí wọ́n ti sọ fún wọn pé ó dá mọ́tò padà lọ ṣe gbé question yẹn wọlé o. The court. Any other question? Mr. Muiwa Ogunsimi, my lord, there will be no re-examination, and we humbly apply that the witness be discharged. The court, Mr. Aloba, we are grateful for your cooperation, and from our side, we say please accept our condolence. Thank you very much. Any other witness? Ìgbà ló kan
honestly, God first. Thank you. Make una appreciate God first now. Thank you so much. God bless you. You are doing well. God bless you for this freedom. Honestly, we can see from God. Clap for me. Let me clap for you. Talk about No. Kò need. Kàn ṣáà appreciate nǹkan fún yín gift. Don't worry. I'm okay. Clap for me in the comment section now. Honestly, all the questions they asked about Mohbad was answered perfectly, and we are proud of you, Daddy Mohbad. We are really, really proud of you because you are a wisdom man. You're full of wisdom and knowledge, and God, may Almighty Allah continue to strengthen you. Thank you so much. You raised a son. You raised a legend. You raised a superstar, an ordinary carpenter that raised a superstar. We are proud of you. You are right to say you invested on Mohbad and you are expected to eat the fruits of your labor. But the wicked ones did not allow you to enjoy the fruits of your labor. We are sorry, Daddy Mohbad. Whatever Mohbad mistake Mohbad might have made, we are sorry, and he has already paved way for you. He has already sent so many people to support, to help you, and you will not suffer for the rest of your life. And justice for your son, you will get it. We are proud of you, Mr. Joseph Aloba. Thank you so much. Now, over to my panelist, too. Please let me go. No, I was going to start driving now. I was going to start driving now. That on my way to, there's always no service for like 8 minutes. So, listening to the CTC of Baba Mohbad's testimony before the magistrates, the inquest, you could tell that the man is a sincere man to the core. Even there's some things I didn't even expect him to say, because those things actually belittle him. And you know what I mean? I don't know if people paid attention to those aspects. That part that he said that he had to live with, he was given a condition that before he could be bought a car, he has to live with Baba Mohbad, with his ex-wife. That wasn't his desire. But because he just felt that he's helpless, and he needs this car badly, because he needed that car to move materials from side to side where he's doing his work, right? So, like, see if he was under duress, that he succumbed to that their manipulative offer that he should lay with man. Some people say man with pride will even hide that aspect. He will not be able to come out and say to the public. But this man bore everything as it is, not mixing words, everything he knows. And somebody will sit there and tell me Baba Mohbad is a liar. Baba Mohbad is a paro. Timbam evidence, if I bring evidence, Baba Mohbad is lying. I'm sorry, I will say that it is. And like I said, that is why I decided to use my own platform to air my own misgiving against this areas of a bully. Because she's nothing but a bully. She said it today before she started on my own case. But I don't have a case with her. Before she started reading my chat with her, she said, "Mama, Mohbad is lying. A man that would go before the court and bear out his mind, saying the truth, saying this as it is, even where he's expected to even conceal some fact because it's Junimo Kakini, you see. I count it as it's going to belittle him because of they offering you a car
he had to lay with your ex-wife. He had to do it. He even said it. He even mentioned this word, this statement out. This man is nothing but 100% a truth sayer. And that is why I will pitch my tent with him as long as he's alive. I am a loyalist. I am loyal to whoever that I know. I was talking to somebody this evening, right? I just met this person just from Mohbad. Like, we started talking a few months ago. He said he may know something about me, Kpai. I was proud of myself. He said, Kpai. I don't lie. Not because I'm a saint, but that is how my father raised me. Don't lie. Get ready to take the consequences of any choice you make, bad or wrong, and learn from it. That was what my father inculcated in me growing up. And I hate lies. And coupled with my profession, I can't stand it when you are a liar. Madam Norris, Aries is nothing than a pathological liar. Pot calling kettle black. This morning, she still went on and said, Baba Mohbad is a liar. Aries, you are the pathological, manipulative liar, not Baba Mohbad. We just read Baba Mohbad CTC. If you keep Baba Mohbad, so you don't even power to your coaching Buara. Baba is so bushy. He brought it all. He said the truth. Especially in this area where people say, Baba is hiding Naramali. He's hiding Naramali. He's not saying everything. We read the CTC. Baba Mohbad said it as it is. Bushy. And you are telling me, this man is a liar. Aries, your father is a liar. Baba Loniro Aries. And if you don't want me by, I won't spare you. I swear down. My place it is for me. To you that you are calling your somebody liar, you and your father are liars. Aries Victoria, you yourself and your father that bet you are liars. Mr. Loba has no cause to lie. The only sin this man has committed is because he's a man of little means. I don't even call him poor. A man of little means. He suffered to take care of his son. Even when his son was making money, this manipulative daughter of Aries, Wummi, will not let Mohbad take care of. Wummi will not be never allowed Baba Mohbad to take care of Baba. Did you see that car in those early days when Baba died? That car, Agbekilodo. Agbekilodo no ra fún Baba yẹn. Me, I don't know everybody saw that car. To no ra fún Baba. Agbekilodo. How you going to buy a car? I can't even call that car. How can you buy a jalopy for Baba? And you're expecting him. You bought the car. You could not you couldn't register it. You couldn't profile in it. You're not sending him 10,000, 20,000. Wummi, gbogbo nǹkan tó ṣe fún bàbá yìí tó fi ìyà jẹ bàbá yìí Ọlọ́run àbí ẹ àdàbí. If this man didn't mean well for you, you heard what that man said. Mi ò lè bẹ léyàwó ẹ̀ síta. Ó dẹ̀ wá dùn mí pé ó yẹ kán ti lé ẹ kán ti fi ìgbálẹ̀ kán fi gbá ẹ síta ni. Bàbá yẹn ni mi ò lè bẹ léyàwó ẹ̀ síta. This man could not see any one of you, neither you nor his son. And you are there. Your stupid, gullible supporters will be bashing this man. But because you want to conceal the truth as long as you live, because Wummi wants to die with that truth. She will not say the truth. But that God, our creator, who created all of us, mysteriously that truth will come on Wummi. If you don't like to say the truth, our God, who is the God of truth, will mysteriously release that truth. Keep keeping that truth to your heart. Keep deceiving the likes of Agbaya Omomi, Olojunjo.
Keep deceiving the likes of a 60-year-old woman. You know that my 12-year-old daughter knows Wummi is lying. Keep deceiving them. But I know my God, who created all of us, will mysteriously reveal the truth in this matter. Somehow, someday, that truth cannot be hidden forever by you, Wummi. It won't. If it's going to be hidden, we will not get to this point we are today. That in 10th month, it's like this Mohbad died just last week. And a lot of revelation, a lot of things that we have been unraveled on this case that is against you, that you know a lot in this case, and you just want to die with that truth. But you will not die with that truth. You won't die with that truth. God will expose you. God will expose you. Inú kan tí bàbá yìí, Mr. Loba Ben fi lò, ó máa dójú tì ẹ́, á tú ẹ láṣìírí. Ká ní kò ti jẹ́wọ́. Àwọn ayáde má ṣe rere Aries kò ní láyà máa wọ ẹnu sí bàbá tó dá raise ọmọ tó single-handedly raise ọmọ as a single father. A single father is harder than a single mother. It's not far-fetched. You will be exposed to me. No matter how you want to hide this truth, my God, who I know is a God of truth, is a God of light, will expose you as he has been doing in this case, and he will do it to the end. And justice will be served for Mohbad. Mohbad will not die in vain, because Papa Mr. Loba is a truthful, sincere person to the core. And all these things, I don't know if anybody knows it, all these statements Baba Mohbad gave on at the inquest. You know, when he's talking about this issue somehow, somewhere, have you noticed he keeps repeating the same thing? He keeps repeating the same thing he told the inquest, except maybe few ones, talk about the talk of him. Àwọn little ones ọkọ̀ gbàgbé tó kàn jẹ́ kó kàn máa fi ń kún. That is all I know that man was doing. He never lied. He said it as it is in Corona, and he's still saying it as it is to date. And somebody, kò sẹ́ni tó ń pè wá sí Baba Mohbad pé any one of us, ká wá gbìjà wọn, ká wá bá wọn jà. Baba Mohbad never called in neither me nor anyone in justice for Mohbad to come and rescue him, to come and fight for him. We were the one that said no. There's more than what the eyes can meet in this case. Wummi knows a lot. We were the one that draw him into this fight for justice, and somebody somewhere, because you're not having your way, you think you have the right, because nobody asked you to spend a dime. Nobody could send it to anybody, could not cover in looking Baba you toro anybody at us go for me. At access bank to film Baba then if she gets no money. Could toro anybody. Could anybody share cover law file the food any other. This man could anybody share cover and also Mohbad. Could anybody share? You are doing it on your own foundation. Okay, but what the results Baba and down? Whoa. Bàdá ò lè jà ó lábúrò tó gbójú lẹ́yìn èmi ni dada bàbá Mohbad Mr. Loba èmi ni dada Mr. Loba mo ti dé sí ẹ lọ́rọ̀ Aries I swear down ọ̀kan ní èmi àti ẹni tó máa rẹ̀ ní èmi àti amari let's start it let's get started. But if you think I'm going to watch you maliciously defame this man, lie on him, and even in front of his enemies, you'll be lying on him in front of people that are castigating him, that is victimizing a widow. You will pack them there and be lying on this man. Aries. But as I told you, we appreciate him. But like I said, Omiri said something. If I've made up my mind about something, I've made up my mind. Because I tried for how many months to keep me more at me, keep it more. I'm sorry if I have to offend any mommy here, but it's me bashi and I'm sick, me the face sick. Because if I don't treat this Aries fuck up, I will treat her fuck up. I
swear down. Me, one anybody come and record more. Mama lo shakan to Mary, Mama go kiri. Ma do not taro shule. Wa parisho ye. If you mention Baba Mohbad and you lie on him, and I hear you. Imi no be to live show. Ma to live show to me carry your fitaka in azie. Show no ni ronu. Show ni baba e ko jẹun kankan sí eri sí baba tó bá bí ẹ tó bá jíjú nǹkan sí ẹ bàbá oní bàbá á jẹ nǹkan sí ẹ àwọn arítẹnimọ̀ wí àbùtí wọn mọ́lẹ̀. Are you a saint yourself, Aries? Are you a saint yourself? That you are castigating this man, calling him a liar. This morning I say, hey, you are saying that man is a liar. You call him again, he's a thief. Those words are too heavy for a man who is grieving, who just lost his son. And I don't blame you. You know why I don't blame you? I blame Wummi. If the police had done the proper thing, you will mean that you are number one suspect. You should be behind bars to now. All this red that of a river by Kunishele. Red of river by Oma Fire Aries. I told you, you will meet. No, I told you in the text I sent you. I said you will meet your Waterloo. Continue bashing this man because you know what? You are obsessed with Baba Mohbad. Somebody was telling you have passion to fight for justice. I said, excuse me. When you say you have passion for something, go and Google the meaning of passion. You will keep that thing. Give it the best. Protect it with the whole of your heart. That is passion. If you have passion for justice for Mohbad, you will be fighting towards how to get for justice. That is passion. But you know what? You are obsessed with Mohbad. What is obsession? Obsession. Go and Google it. Obsession. You will keep pursuing that thing, pursuing it. You don't care if it goes well or it goes bad. And I told that person, swallow down. Aries have passion for his justice. He ain't got no passion for his justice. If you have passion, you will never hurt Baba Mohbad or anybody. Because since this fight justice for Mohbad, I don't think I've talked anybody. That is what I have. I'm the one that have passion for this case. But you are obsessed with Baba Mohbad. Obsession. You are obsessed with this case. You don't have any passion. You're obsessed. On obsession, obsession tó bá jẹ́lì lẹ́yìn bàbá yìí ó máa parun Aries. Tó bá jẹ́lì lẹ́yìn bàbá tí jẹ́ pé ó fi gbogbo nǹkan tó ní láyé ó fi tọ́jú ọmọ ẹ̀ kó pè pé kọ́mọ wá sọjọ́ fóun ìkọ́ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. This man is down and you are matching him and you think people will not stand up for him. Me, see them to talking dark and Aries. I will not keep quiet. Let me just I won't come for you if you don't come for Baba. I'm not in trouble, Baker. But I'll start shooting you from today. If I put on life, it's 1 person, 2 person, even if it's 10, once as I can talk, I will address you. That lie that you lie, I will come and address that lie and puncture that lie and debunk that lie against that man. You are telling go paro boba. Well, let me first ni gbejade. Well, let me go ni gbeja. Oni ro no ma sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run. Kò sí. I don't want to bring it out. I have evidence. I don't want to bring it out. You are a coward, Aries. If you don't bring the evidence you have against Baba, that is a liar. You are a coward. Woe betide you, Aries. If you don't bring evidence against Baba, Mr. Loba, that he's what? He's a coward. You know when I'm on the chat, I asked you, why are you bashing Baba? You're asking me who is Baba. I replied to Mr. Loba, I know you are saying because you don't have a single respect for that man. That is why you don't count him as Baba. You're asking who is Baba, and I replied to you, Mr. Loba, don't you Baba. But because you don't count him as anything, you've ridiculed him, you've reduced him to nothing. That's why when I said, why are you bashing Baba? Tani Baba. Tani Baba. Baba will learn no platform just for bad. She Africa to take John Caro for Baba in very busy Baba.
Anyway, me if I platform can feel opinion on me about you. Tori, I just remembered now you called that man a liar this morning. I'm going to this CTC. I read it, God first reading CTC. I discovered that this man has not lied. He won't come pathological lawyer. Oh, dear, laughing at here. I'm a testo bag. Eris, Victoria. Let me tell you, I'm 45 years old. You are 56. 11 years of Jumilo. What emotion go? I'd lie with you. I'm 45. What emotion go? 56-year-old woman. What your man saw? Oh man, do àgbàlagbà tó ọmọdé bá bú àgbàlagbà. Kò kí ń dọ̀ ọmọdé. Kò sí ìfẹ́ gbómi tó máa dùn mí. Ìwọ ló máa dùn jù. But I've picked this one on that CAC to carry because you rewrote my ipa. And you are saying that man lied. Order la for ya, ti ma shile fola, for lola. Boje mi ni kon mama so. You will bring that lie that you said Baba lie. Because you called that man a liar this morning. That because of your platform with my other account. I heard you say Baba is a liar. When you bring everything, so the evidence and tell you kuma Kpai a police. Kiku Kpai to bagori so bagbe. You want to Baba Pajadi, Lola, what do la family say? Hey Joe, Emma Binu. I'm not expecting anybody to join me. I'm interested. I'm coming tomorrow. You want to Baba Eris? Why evidence and Jadi Ofewoko? My Joko do la family say. Just hear me fair come keep it to Bawa. What's not cutting of a shift for me? Come back for me. I will shut you down. To bad daruko. Aroba, Mr. Loba, Biba, I mean to pass on to color him, take a color, so go in far. It can be inferred. We are not referring to Baba Mohbad. Oh, we try it. Alone, for me. She got me bad in Yeshi, or long walk be according to Bookie Jason. Oh, what she wants so. Oh, me, I feel just in low risk. It's easy. I'm 11 years older than you. I'm disrespecting you. What a shame. You're 11 years older than me, rather, who then disrespecting to you feeling a wallet paying. Me, if every person only person could to bet my queen ni abuke. This woman is a woman of honor, or me joking. A woman of honor. You cannot stand near her. She's a woman of truth. Beautiful in and out. So, have you ever seen her before? To learn any bouquet? I don't blame you. But Dr. Rara Bufuma got to don't paro. Oh, she need paro. Oh, she need one concourse of babies and any bouquet. Oh, she need so. Ori Mori, have you seen her before? Have you seen her before? Washa, what and what time was sha? Wo, Eris, on this platform, what it is anyone. Oh, what time did you call it? To be in your most of money, not for a but most of Lara, you want to call Nini Kemuni Kaluja, Nini Kaluja. I want you in they are not irrelevant, they don't matter. I imagine your color did in Nigeria, come a local food in America, hey, me, body. Come on, you nothing. Nothing, oh, you are so rich, you can be a satanic enough. You can be a metalhead enough. You can be up here, you can be any nothing. Oh, you are person already. No, how do you expect that one to analyze? Could they analyze or accurate? If I'm sorry, I didn't get sub Dubai, who control sub in your phone. One making alliance, analyze Tani. Oh, no, don't now. Oh, Kolo did like Nigeria, or no cooking. You to work the picture. Chef Adenike, Bele. You got a then can know you boni. Stop with oh, no, don't now. Oh, no, don't cut food in it. Don't cut food in it. Ni do. What do you expect? What we quite only learn Kombala, and then we take back home. Tony the bad calling to Batono, Mamu Memories Adenike, long Mamu Memories. Taking Farabale, King Bukwe, take a book on Bobo Chak, Woman Sakubati, when I'm going off TikTok. Chat say, Pani Benny. Don't paro to Roton Pan, you about Dassi Adenike, my women. Olóhùn tó bá dá sí Adéníkè máa wú ẹ mọ́ olódò ẹgbẹ́ nǹkan nọ́sìn ẹgbẹ́ ìṣe lọ olóńkọ́ bó ṣe ń sóúnjẹ olódò ṣọ́ọ̀bù yìí ló túrò sí ẹ bó kí n jẹ́ sọ ló kọ́ mi níṣẹ́ o ṣe bá fẹ́ gbọ́ ẹ̀kọ́ ẹ̀mí yín á fẹ́ ìjà sí mi lọ́wọ́ Eris àti Adéníkè
Adéníkẹ́ mo fún ẹ ní warning tí o bá dá sí tó ló máa ń gbẹ́ni ó máa ń wà ní platform yẹn kó tó dàbí transgender yẹn ó mọ̀ kó jọ transgender ṣá bàbá ló ṣe exercise òṣì mo máa ń rí ẹ olùpàkẹ́ transgender ló fún egún pàlẹ́nu mi o mo sọ fún yín ọmọ mi kan ti fi ń jọ mí báyìí ìṣe àwọn àṣìṣe fún yín ọmọ mi kan fi ń fi ó lọ́rọ̀ burúkú ó lọ́gọ̀ ńláńlá lẹ́nu I'm sorry nígbà tí mo ní kọ́ ọmọ mi bá mi save orúkọ erit. Will you stop that? mo ti mọ̀ pé máa stop mi. ọmọ mi oh my God ó fi jọyà ẹ ni àwọn olófo gbogbo mi ní sọ mo kàn mọ̀ pé mo yan ni mo ti mọ̀ pé máa dá kèmí mi ò bá mi ń tara tèmi lọ́pọ̀ lọ́wọ́ pọ̀ mi ní tara tèmi mi ń tara ọmọ olóṣì Adéníkẹ́ tí wọn kẹ́ mi ò dá sí rí mi ò dá sí rí o ṣùgbọ́n mo rẹ̀ kẹ́ ẹ̀ tírí ti bá ń parọ́ lórí platform ẹ̀ ìwọ́jọ́ ìní ojú ẹ̀ bí ojú transgender yẹn ààrẹ bí ààrẹ transgender yẹn àwọn bóyá obìnrin dàgbọ́ kó ìbò ṣe rí oníṣu lẹ́sẹ̀ má wọ̀ rí ó dọ̀là fẹ́mi àti ìwọ dá sí ọ̀rọ̀ torí máa wà á ti lọ pàápàá wà á ti lọ tó sórí platform ibi tó bá ti bú bàbá ibi ẹ̀ ló máa wà ẹ rí pé ẹni tó dá kinní yìí lẹ̀ Papariano kó kọ́ máa bó bàbá ó rí ẹni bó ti ó gbọ́n jù yín lọ ó ti rọra ju ara ẹ̀ kẹ́lẹ́ ńgbà tó ní káwọn èèyàn ti ń bá àṣàyàn tó ń bó bàbá ẹ̀yin wá gbẹ́nu gbọ̀ngàlà ẹlẹ́nu yíya látẹnu dé back of your head bàbá ó lọ bẹ̀rẹ̀ èbú bàbá yìí bàbá tí ẹ̀dẹ̀ ti di pé ọlọ́mọdé kóun fara òun lẹ́nu ẹ̀dẹ́lẹ́ni ya withdraw ẹ̀yin lẹ wá gbà bí agbàgbọ́ ọtí ẹ má wọrí èmi àti yín ni ẹ rẹ́kọ̀dì ń pèpè fún wọn eris èmi àti alákọ̀ọ́mẹ́ lọ́la irọ́ sí bàbá pa yẹn tó o bá gbé púfẹ̀ jáde ikú pa ẹ́ ọkọ̀ ẹ̀mí ẹ̀ afẹ́ já sí mi lọ́wọ́ ọdún kìjẹsẹ̀ mo ti kọ́ṣẹ́ mo ti wù láti 2016 tó ti gbọ́ ṣèbí wo Adéníkẹ́ olólo kọ́ṣẹ́ látọ̀ ní fábọ́ọ̀dù mi ò tiẹ̀ kémi mo kàn fi ṣe ṣọ́ọ̀bù ní mi ò kọ́ṣẹ́ ní bọ́ọ̀dì bọ́t mo lè fi ẹnu mi gbára mi èmi àti eris you have an appointment tomorrow irọ́ tí bàbá pa yẹn wà á gbé púfù yẹn jáde tó o bá gbé jáde kó máa pa ẹ́ Adéníkẹ́ tọ́ba bí pọ̀lìpọ̀lì yálà yẹ ẹ̀dá tẹ́lifísì bá ti bẹ̀rẹ̀ àràbù irọ́ tó ń sọ yẹn ìwọ́jọ́ yẹn kó bú bàbá mu ṣé wọn kẹ́mi ò sọ̀rọ̀ látọjọ́ yìí lórí ọ̀rọ̀ ẹ̀ máa mú ẹ mọ́ ní orúkọ tuntun gbogbo ẹ̀ transgender ló jọ Adéníkẹ́ ẹ má bínú ẹ ṣeun ẹ jẹ́ lọ parí yòókù ní platform. Bá ti ṣí ká gbà bó ti ṣí o sátẹ́ńlẹ̀ bá ti ṣí ká gbà bó ti ṣí mo ti mọ̀ pé wọ́n máa fàbọ̀ sórí mi lọ́la báyìí. Mọ́mí tíbi kẹ́ni iṣẹ́ wa ń bẹ̀ kẹsàn-án lórí CTC tọ́ka. Okay, Mommy, God's love, over to you, ma. Mi mọ nǹkan tọ́ka mi ò sí bí mo ti lọ látẹ̀kọ́ mo lọ ṣe nǹkan. CTC bàbá Mohbad ni ọ̀rọ̀ tó sọ ní quest. Mi ì sí bí gbà tọ́ka mi ì sí bí rárá. Okay. Ṣé lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ kí n tó pé olórí? Kí ni mo fẹ́ sọ báyìí? Lóò kí n tó pé olórí mo ṣe ń bèrè. Lọ́dọ̀ àmì ìfowópamílẹ̀ ẹ mọ̀ pé kí ni mo bá tún sọ̀rọ̀ nígbà tí mo dé ìjọ. CTC yẹn ló jẹ́ kí Queen go that route because nǹkan tí ò yẹ kí bàbá Mohbad sọ pé nítorí pé bàbá Mohbad jẹ́ olótìtọ́ tí ò kì í fẹ́ parọ́ máa yẹn láti sọ pé wọ́n ti àwọn ọmọ òtẹ́ẹ̀lì fún 2 weeks not until ìgbà tóun tó ṣe píopío pàpàpàpà ya Mohbad lọ tó ra mọ́tò fóun so kí ní ẹ̀tọ́ ṣé bàbá sọ nínú bàbá sọ ní bàbá so kí ní ẹ̀tọ́ ṣùgbọ́n ìgbé wọ́n ti bàbá kò tẹ́ for 2 weeks. ṣé ẹni tí wọ́n ló máa ń parọ́ lédè ọ̀rọ̀ tí ò tẹ̀ yẹ kó sọ bọ̀ kí wọ́n sọ. ẹ̀rọ mọ̀ wọ́n tó kì í gan-an dídán ni. So nǹkan tó jẹ́ kí Queen lọ bá bẹ́ńdà iron bẹ́ńdà nìyẹn
reason tó fà á nìyẹn. Supreme Marion Bender. Bóyá ẹ jẹ́ kí olórí sọ̀rọ̀ ń gbà yẹn àwọn wà bí wọ́n gbogbo ẹ̀. Olórí bóyá mute mic yẹn. Olórí kò lọ títí. ọ̀gá wà lórí sọ́fà nǹkan tá a gbọ́ tí wọ́n kà rẹpẹtẹ olúwa lọ́jọ́ ni kò ṣàánú fún wa. náà lọ́jọ́ ní kó dẹ̀ má fi àtijọ́ àti mu wá sọ́wọ́ ọmọ bastard ní pọ́fàtì ó ṣe ní láàánú gan ṣe ní láàánú ilé ayé tá a wá yìí ó yẹ kọ́ mọ́ fún yàn ni kéèyàn dẹ̀ kó dẹ̀ gbà á tinútinú kó sórí fún bàbá yìí condition tí wọ́n ń gbé fún tó ń gbélé lórí kò ní choice olóyìnbó ló máa ní beggar never have choice ó ṣèyàn láàánú gan but for the fact that wọn ò tijú wọn ò dẹ̀rù pé kí lẹ́yìn wọn á sọ ọ̀kìláyé máa wí wọ́n sọ òtítọ́ yẹn mo ní ìgbàgbọ́ àti ìrètí wípé òtítọ́ yẹn náà ló máa gbé wọn lékè because látìgbà tẹ́mi ti bá wọn join kíní justice láti last year gbogbo nǹkan bàbá yẹn kò sí ní tó yàtọ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ báyìí kò sí àfi tó bá tún máa tún fi kún tó máa fi kún bóyá kò sọ̀rọ̀ yẹn kún dáadáa tó máa wá sọ dáadáa tó máa tún kún orí pé bóyá nǹkan kan ó pè ní blue tẹ́lẹ̀ owó àti sọ di green ọkọ̀ pè ní blue and green no everything tó ń sọ the same thing ni alágbẹ̀dẹ tó dẹ̀ ń lórí lójú kan ni ó ní nǹkan tó fẹ́ mú bẹ́ẹ̀ ẹ̀kọ́ náà dẹ̀ tún ní nǹkan tá à ń rí ká máa ṣòtítọ́ òtítọ́ máa ń gbé orí lékè lédè ni ó máa ń gbé èèyàn kan lékè kò sí bógun yẹn ṣe lè tó tọlọ́run ló máa ṣe it's so painful and I'm very very sorry for that baba but bá a ṣe la máa rí bàbá délé ayé àkànbálẹ̀ ayé la bá là ń bẹ̀ àmẹ́ tó kọ́ ọlọ́run bá ní wípé bí ìrìn àjò yẹn ṣe máa rí nìyẹn ẹ̀ lọ́mọ tó tara ẹ̀ jáde wúwàwí tá a máa blame ọlọ́run bọ̀ nínú nǹkan tọkùnrin yẹn tó wá ń go through ká tiẹ̀ má lè ríyàn kan láti support ẹ̀ ọmọ àṣàna yẹn kó tiẹ̀ má lè rántí ìgbà tí bàbá yẹn dúró tì lọ́dún tó wà lórí ìwọ̀n yìí mi ti rẹ tó lè bẹ́ẹ̀ shift ẹ̀ orúkọ ó kàn ń create scene ó kàn ń create ìyàmọ̀yà lójú ẹ̀ sìn orúkọ ń go away with a lot of things ẹni tí ò mọ̀ ẹ́ rí abẹ́ sunkún Cynthia ẹni tí ò mọ̀ ẹ́ rí ó máa bẹ́ sunkún because iṣẹ́ ló dàbí cancer lọ́rọ̀ ẹ̀jọ̀ ò jẹ́ kára lé sinmi ò jẹ́ kẹ́rọ ọ̀nà sinmi ó dẹ̀ mọ̀ wípé truth yẹn everything the light to this justice is in your hand ìwọ wá dìímú kò wá wò bóyá ọlọ́run ò ní tọ̀mọ́lẹ̀ tiẹ̀ ọlọ́run á dúró ti bàbá o ibi tọ́lọ́run gbọ́rọ̀ yẹn dé apárí yòókù lágbára ọlọ́run ọpẹ́ ládẹ máa dùn ọpẹ́ ìyá máa dùn by the end of the day it's so sad lórúkọ Jésù àní firú ẹ̀gbá o God bless you. Ẹ ṣé máa. Thank you so much, ma. So ẹ jẹ́ kan mọ́ mi Joseph ní olórí kò lọ títí ṣe parí solution ẹ̀yà nǹkan sọ nǹkan kan nínú mi sí nígbà kan ká sí sísè wọn nǹkan tí mo deduce nínú nǹkan tí mo gbọ́ ni pé the reason tí èèyàn fi gbúdọ̀ dúró sí bàbá Mohbad òun ni bó ṣe humiliate nígbà ayé ọmọ ẹ̀ àti nígbà tọmọ ẹ̀ kú tán ẹni tó fi orí sígbó
tó fi ẹsẹ̀ sí ìjù òwe àwọn aráàlú nínú mi ń pa ẹ̀ tó sọ ọmọ di ọmọ nígbà tí ìyá ẹ̀ fi lẹ̀ ọmọ náà wá di ó débi tí owó ẹ̀ ti máa lè máa fún bàbá ẹ̀ ká tó bàbá ẹ̀ ṣe ìyá yẹn já ó rúgbó dé àti ìyàwó ọ̀ràn wọ́n wá gbà á lọ́wọ́ bàbá ẹ̀ ó wá ń fi bàbá ẹ̀ sí kọ́ndíṣọ̀n kó tó lè fún lówó oúnjẹ. This is one of the reasons téèyàn fi make up mind ẹ̀ pé no bàbá ẹ̀ náà need láti tọ́ ayé wò. Tí a bá ń báyàn rìn tí ẹni yẹn lè tán ìyà ara wa tá a dẹ̀ ń jìyà irú ẹni yẹn máa ń sá fún ni. Ó mú mi lọ sórí ọ̀rọ̀ tí Queen sọ ní àná àbíjẹta pé Eric sọ pé bàbá ń kọ́ ṣọ́ọ̀ṣì inú èmi ń dùn pé bàbá ń dán inú èmi ń dùn pé lẹ́yìn ikú ọmọ ẹ̀ ayé ẹ̀ nítumọ̀ agẹrun ìyà kúrò lórí ẹ̀ àbọ̀ṣọ òṣì kúrò lára ẹ̀ mo wà lára àwọn tó tún Joseph Alọ́ba ṣe it's an honour to me pé mi ò mọ̀ rí bọ̀ mo ní owó sínú ayé ẹ̀ tó bá jẹ́ pé bí gbogbo wa ṣe kóra jọ yìí tí bàbá yẹn wá rìn ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ ju ìgbà tí Mohbad wà láyé ṣé a máa lè wà proud pé a tẹ̀lé bàbá yìí ṣé a máa lè wà proud pé a nawọ́ sí ayé ẹ̀ because tá a bá rí ẹni tí ó dàbí Aries ní ìrìn àjò ayé wa ṣó lè yẹ ká sá for her to say that bàbá ń kọ́ ṣọ́ọ̀ṣì kí ló ń rò ó wá sórí TikTok àwọn èèyàn gift ẹ̀ let's even assume pé bọ́n ṣe gbé calculator ti owó bàbá yẹn ó pé 7 million ṣé wọ́n fẹ́ kó lọ rẹ sí pọ́ọ̀tù kó bẹ̀rẹ̀ sí ṣàjẹ́ ni ó mọ ibi tó wọ́n ti ń lé òun bọ̀ ó mọ nǹkan tó ń go through tẹ́lẹ̀ ó dẹ̀ mọ̀ tó yẹ kó òun tú ara òun ṣe bí Ọlọ́run ṣe kọjú sí òun ṣe lórí lẹ́yìn ikú Mohbad ti kú kò pa Mohbad bò á gba justice bò 1 naira 2 naira táwa èèyàn ń fún yàtọ̀ sí owó tó ń dá sákàǹdì tó fi ń ṣe kiri ó kó tiẹ̀ wá jẹ́ kó tọ́ ló ti ń kó ṣọ́ọ̀ṣì yẹn because mi ò tí ì rí pé ó ń kó ṣọ́ọ̀ṣì kó wá ní nǹkan tó ń mú jáde nínú tẹ́tẹ́ ń kọ̀wọ̀ tá a dá fún òun ni kó ń kọ́ ilé Olúwa kó lè máa sin Ọlọ́run tiẹ̀ ń bẹ̀ kí ni wàá máa bí irú Aries ṣé mọ̀ pé irú Aries yẹn wá dàbí ẹni tó jẹ́ pé wọ́n ní ẹni tó fún èèyàn ní oko ìdí ọ̀pẹ ro ẹni tí ó fúnyàn lákọ adìyẹ tó ń béèrè ọmọ adìyẹ lọ́wọ́ èèyàn òun ni Aries ẹni tí ẹ máa rí tẹ máa sá lọ pátápátápátá bẹ́ẹ̀ ni fẹ́ pàdé mọ́ láyé òun ni Aries ó fẹ́ kí bàbá Mohbad máa kún ó fẹ́ kí bàbá Mohbad máa tọrọ jẹ nǹkan tí ìyá Mohbad fẹ́ fún bàbá Mohbad òun ni Aries fẹ́ fún bàbá Mohbad tí ìyá Mohbad ò bá fẹ́ lóògbésí ayé yẹn fún bàbá Mohbad ṣe bó yẹ kó sọ fọ́mọ ẹ̀ pé bàbá ẹ̀ ló ń fi sí condition pé ó gbúdọ̀ wá bẹ́ mi sùn pé kó tó ra nǹkan fún rárá o tọ́jú bàbá ẹ̀ torí ìgbà tèmi pẹ̀lú ẹja lóòótọ́ kò jẹ́ kí n wá wù ẹ́ ṣùgbọ́n ó tọ́jú bàbá ẹ̀ ibóbìnrin máa ń sọ fún bẹ́ẹ̀ fọmọ ẹ̀ káàtẹ̀ ní ọmọ yẹn ojú ọ̀fẹ́ kì í ṣe pé bóyá lórí ẹ̀ ló ṣe ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu bí mo ṣe sọ níbi ìfẹ́ nìkan ní ìrọ̀lẹ́ pé ikú Mohbad yìí kò sẹ́ni tó mọ ibi tó ti wá ìwọ ìyá Mohbad tó lọ́kọ méjì ó fẹ́ padà máa fẹ́ bàbá Mohbad ò fẹ́ fọkọ àtijọ́ sí ọkọ tó pẹ́sẹ́ńtì ọkọ tó ń gbé lọ́dọ̀ sílẹ̀ ṣé ẹnìyẹn máa lajú sílẹ̀ pé kí Mohbad gba ẹni tó ń fún òun lóúnjẹ kó lọ gbé fún bàbá tiẹ̀ tó níyàwó kan so nǹkan tí mo fẹ́ sọ ni pé Aries ò dáa Aries ò ń ṣèyàn mi ì sọ pé má máa dá lóhùn bọ̀ inú ẹ̀ ò dáa kò fẹ́ kẹ́ni kankan dáa jù ú lọ kò fẹ́ kẹ́ni kankan ní progress and that thing ni pé kóun jọba lórí everybody kó máa wá sọ́wọ́ wá béèrè ọ̀rọ̀ kò dẹ̀ mọ̀ páyé ti kọjá bẹ́ẹ̀ èmi máa rò pé ọmọ 70 years ni nígbà tí gbogbo èèyàn ń pè lágbàlagbà mi mọ̀ pé she just 56 Ọlọ́run ṣàánú Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa nǹkan tèmi lè sọ ni pé èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá Mohbad o kó yá kọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ tó bá lọ́ọ̀ bá tó wá bá jogún owó sí
kó kọ́ fúláàtì sẹ́yìn ṣọ́ọ̀ṣì kó máa jayé ẹ̀ lọ. Tí wọ́n bá gba justice tó sọ sí Mohbad kó jókòó ẹ̀ jẹ́jẹ́ kó ṣe ṣọ́ọ̀ṣì ẹ̀ kó yan Ọlọ́run ẹ̀ kó kọrin ẹ̀ gbogbo nǹkan tó bá wù láyé kó máa ṣe. Kò kàn mí because mi lè live life ẹ̀ mọ́ tèmi. Mo jẹ́ pé ẹnìkan tí mo fẹ́ sọ nìyí inú Aries tó dáa. ẹnì ẹjọ́ mo notice nǹkan kan pẹ̀lú Aries yẹn náà ó dàbí pé ó ní interest pẹ̀lú bàbá ṣe pé ìrìn àjò yìí ó ní nǹkan tí kálukú bá débẹ̀ ó dàbí pé kó tó switch lọ́sàn-án ló ṣàní ọ̀hún mi dẹ̀ mọ́ ọkàn láìkí Joseph bàbá rẹ̀ tiẹ̀ ṣe pé wọ́n gbé kíla jù kí ló ń sọ kí ló ń wí what is it ṣé justice náà lélẹ̀ àbí nǹkan mi so there's a lot to it oníkùlù dẹ̀ mọ̀ká no matter what nǹkan tó bá ní lọ́kàn tó fẹ́ máa fi ní bàbá yẹn lára ọba tó ní wákàtí ọ̀wọ̀ yìí ó máa ní lára torí wọn ò fi wé pé anybody èèyàn ò gbọ́dọ̀ kó sínú odò mọ́ kó tún máa kígbe òtútù ní mo gbọ́ that woman she's up to something she's really up to something ọlọ́run adé tó máa táṣìlè gbogbo wọn kọ̀ọ̀kan because this is unfair it's unfair to that baba it's unfair. Queen, your camera is on video. Queen, you're on camera. Mommy John camera baba sọ fún Queen, you're on video. Ibiselo wa yan. Queen, you're on video. You're on video, Ibiṣẹ́ ló wà. Àwọn kan ti ń pariwo àwọn fẹ́ rójú àwọn fẹ́ ṣe ó dẹ̀ ní ẹ̀yọ́ àtúnṣe. Àdúrà pé òtúrú wa ó mọ pé Ibiṣẹ́ ló wà bẹ́ẹ̀. Bóun bá tiẹ̀ máa gbójú jáde àwọn kan ni wọ́n máa sọ fún un. Ojú Queen. Exactly ṣojú ojú ni wọ́n sọ ni àbí kẹ́ẹ̀wù wẹ́n tó lọ́pọlọ. Kẹ́ẹ̀wù wẹ́n tó lọ́pọlọ. Ò ń ṣe mí ò ń gbà mí báwo la ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gbà ni wọ́n ti kí ni búmà yẹn kí ló fẹ́ gan kí ló fẹ́ a mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ tòrí tẹ́ fẹ́ bóyá ẹ fẹ́ dókò jò sí ni àmọ́. Nǹkan tí Adéníkẹ́ fẹ́ kú sí nìyẹn oko jù sí. Àmọ́ gbogbo yín ẹ ti dán ọmọkùnrin bá sì. Nǹkan tí Adéníkẹ́ fẹ́ nìyẹn. Kí ni pẹ́ǹsì ní gangan kí ló ń dùn yín? Wọ́n mi tí mi kẹ́ ní ìpínlẹ̀ gbà lọ. Ẹni tó fọwọ́ kọ́lé tó tún fẹ́ túká. Ẹ tí wàá fẹ́ túká lórí òtítọ́ lórí irọ́. Ẹ jọ̀ọ́ máa petition enough. Gbogbo shenanigans tó ṣe tó ń ṣe lórí social media yìí. Ta ló rán níṣẹ́ pé kó bá wọn sùn ìyá Mohbad? Lórí ọmọ kékeré ògùn yín wá sọ̀rọ̀ ayé di ayọ̀lẹ̀dẹ̀ ẹ sọ̀rọ̀ ayé di ayọ̀lẹ̀dẹ̀ ẹ sọ̀rọ̀ ayé di sùúrù ẹ sọ̀rọ̀ ayé di nọ́nsẹ̀nsì ẹ fún ayé lórúkọ lórí wéètì. Ẹ mọ̀ pé ìgbà tó ń ka CTC bàbá Mohbad yìí aláì omi ń bọ́ lójú mi. Of course. Èèyàn ṣẹ́gun sí ó wá sí ẹ̀gbẹ́ síwájú ló wá mú síbẹ̀ wá di ọwọ́ ẹ̀ mú pé kò lè. Ẹ wo condition tó ń gbé bàbá yẹn sí. Condition burúkú. Ta ló yẹ ṣoṣoṣo òbò tí babaláwo tó ti dó kọjá ló yẹ kó tún gorí ẹ̀. But kí la fẹ́ sọ? Ọ̀bẹ ti gé ni lọ́wọ́ ó sọ bẹ́ẹ̀ ni ọ̀bẹ ti ṣe tó máa ṣe kò ní choice. Tó bá jẹ́ bàbá torí jẹ́ torí mo ní ọmọ kan máa gbé ń condition kò ní blast orí ẹ̀ dànù pé kó get to lost. Ọlọ́run má fà tí jẹ́ wá síbi tó nira. Mo kò yé ọmọ gan òun rò pé òun tọ́ láti má ti dáadé àmọ́ mi pọ̀ ni but ikú ni because ibi tí ìyá ẹ̀ ṣe wà lábẹ́ canopy babaláwo. Mọ́mí kò lórí kò lọ títí ebi ò pa bàbá Mohbad o
bàbá Mohbad kan wò pé iṣẹ́ tó ń ṣe yìí wọn ò ní jẹ́ kó ń gbà lọ́wọ́ ebi ò pa o. wọ́n lè fẹ́ẹ́ ìyàwó a lè sọ pé ibi ò pa àpọ̀tà at the same time ṣe mọ̀ pé wọ́n rí wípé mọ́tò tó fẹ́ gbé fún mi. ẹ gbọ́ bó ṣe bí bàbá Mohbad ṣe kú tẹ̀. wọ́n ti bọ̀ pé òun ní mọ́tò yẹn urgent. ọmọ kékeré ló ń ṣò lórí fídíò yìí ni àbí. ẹ bá ń sọ fún ẹ bá mi mọ́tò obìnrin ọ̀gá ó ti kárí dé. àwọn fúnra wọn ló ń ṣe fídíò yẹn náà fídíò ìjà sísọ irọ́ o. anyway ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ so ṣe rí. ẹ̀rí condition tó fún bàbá ẹ máa gbọ́ mi mọ bí bàbá Mohbad ṣe gbọ́ ẹ mọ bí bàbá Mohbad ṣe make statement yìí. ó ní I invested so much on Mohbad. ìyàwó gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ mọ̀mí gbọ́ mo fẹ́ dá mọ̀mí gọ́sìlọ̀ fún lọ́wọ́. ẹkùn kan yẹn. torí wọ́n lébi ò pa mí ìlébi tá a bá lébi ń pààyàn kì í ṣe wípé owó tó máa jẹun à ń sọ ṣùgbọ́n ló kọ́lé ara ẹ̀. ṣẹ́ẹ̀rì poverty tẹ̀sán yẹn poverty tẹ̀sán yẹn. yes. in life that word. bàbá Mohbad kò sí poverty láyé wọn ẹ kàn sọ̀rọ̀ generally don't use that adjective to qualify him. ọjọ́ Sunday tó ń sọ̀rọ̀ kòkò mo rí máa yẹn tán pé there is no poverty ó ní choice of food ó dẹ̀ ní choice of life ó sọ̀rọ̀ kan ó ní kí ló ti ń pè property Mohbad kò káàrún lára ó ní because gbogbo nǹkan tó lọ́ọ́ ṣe fún lòun ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀ so ẹ jẹ́ ká yọ poverty kúrò níbẹ̀ yẹn ká máa sọ nǹkan míì. ọ̀kẹ́ tó máa ní èèyàn ṣaláìní nǹkan kan èèyàn ṣaláìní nǹkan kan kí lẹ òyìnbó wo ló yẹ ká lò fún. bàbá Mohbad ò ṣaláìní anything ó kàn fẹ́ jẹ nǹkan tó sò sílẹ̀ ayé ọmọ ẹ̀ that my mother did not have a car could make my mother a poor person. tí n bá wá dé stage kan in life tí mo ra mọ́tò fún bàbá mi àbí mo ra mọ́tò fún ìyá mi my mother was never poor mo ra mọ́tò láti fún ọ̀la. tẹ bá listing sí CCC yẹn máa understand nǹkan tó lórí ń sọ bàbá stated bàbá sọ àwọn kankan bẹ́ẹ̀ ó stated there so that is why she was saying this. Adibin is financial enough. Yes, there are some things he's not going to accept. Bọ́n ṣe ní kán lọ lodge wọn sóòtẹ́ fún 2 months all because he needs something. So nǹkan táwọn try láti sọ nìyẹn Adibin is okay on his own. Mohbad ò ní control ẹ̀ báyẹn. nǹkan tí mo ṣe fẹ́ sọ ọ̀pọ̀ tí mo sọ oúnjẹ tí mo jẹ understand wọ́n mi ọ̀la oúnjẹ tí mo jẹ sí báyìí ó máa wù mí jẹ ẹ̀wà àtàkùn. ẹ jẹ́ n parí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí so that God first ẹ máa understand nǹkan tí mo ń sọ. Poverty does not make you to do some certain things. Ibi tí mo lọ gan nìyẹn. Ṣẹ́rí ó depend lórí level. ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ ìtàn mọ́ mi ìtọ́jà títí kẹ́ ẹ lè máa sọ lọ kí n kúrò lórí ẹ̀. Ṣẹ́rí I'm from ibì kan tí wọ́n ti ní agídí kú Èkìtì ní. My father bàbá mi kò parí ilé tó kọ́ kó tó kú. But my father will not take half of what Baba Mohbad is taking from Mohbad. Mo ń sọ lórí bíbá ẹ̀. Mo ti rí àkọ́bí bàbá mi ọkùnrin tí yóò sọ fún bàbá mi kó fẹ́ ṣèyàwó. I was like 7 to 8 years. We live in Akoko. My father is from Ekiti. The guy came from Ekiti to come and tell my father òun fẹ́ ṣèyàwó nínú oṣù karùn-ún bàbá mi ní òun tẹ̀ ráyè. Kó lọ sọ fún wọn pé òun lòun á mú date. You cannot tell me what you want. I tell you what I want. Mo ti tọ́ ẹ ní school. Tó bá wá wù ẹ́ kó lọ wá bàbá tá a ṣe nǹkan tó ti fi ń ṣe wàhálì. The guy went back to his mother and both of them came to Akoko and they sit down. My father now gave them. Then August. Ó ní August lòun lówó tó fẹ́ fi ṣèyàwó wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ lè ní ìṣíní. Ṣẹ́rí bàbá mi was never rich. Àkọ́bí bàbá mi ní ìdẹ̀lẹ́ ní ọkùnrin dẹ̀ ni. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ ọkùnrin kan ní bàbá mi bí obìnrin 3.
So let me tell you, pé bàbá ẹ̀ béèrè mọ́tò lọ́wọ́ ẹ̀ yẹn and bàbá ẹ̀ ti invest lórí ẹ̀. Ẹ jẹ́ kí n ka bẹ̀yẹn fún yín kẹ́ understand the content. Ẹ jẹ́ kí n ka bẹ̀yẹn fún yín. Pé tó bá wù ẹ́ kó lọ tọ́jú ìwé ẹ̀ nǹkan tó fi ń ṣe ó wà lẹ̀. Àwa láti àwọn ọmọ wa náà. Sọ̀rọ̀ èdè tẹ́mi pé ó yé mi ìyá wa ẹ jẹ́ ká move on èdè tẹ́mi pé ó yé mi ṣe pé áńkù tí kálukú fi ń rìn kan tó. Ẹ jẹ́ kí gọ́fọ̀s ti ka bẹ̀yẹn ó lè yé nǹkan tẹ́yìn lórí sọ ó lè yé nǹkan tó lórí sọ. Okay. From what we heard about Mohbad's mom living when they were very young, and the time she came back, was there any rift between you and her? As she came back, was there any rift with her from getting close to your son? Answer: when his mother would come back, it was about 2 and a half years, and 3 years when my son already had a name, and my son told me that he wants his mother to come back, and I already have a wife, and it is impossible. But for complete 2 years, he would take me to an hotel only is impossible. For complete 2 years, he would take me to an hotel with his mom and tell us to have a nice time. I told him, because of a good intention, that there is nothing between me and his mom, and it just puts us together. And when he asked why, I said I could not take another person's wife. I found Mohbad as who I invested in, and because I was not with his mother, I could not benefit. So I told him that I have heard what he had said and accept his mother. Then he bought a car for me. Okay, question. Ṣẹ́rí bẹ̀yẹn àárín yẹn gangan ló ti mú nǹkan tó sọ yẹn, and it's not because of. Mo gbọ́ nǹkan tẹ́ sọ dáadáa, but it's still the same thing. Ṣẹ́rí mo sọ mo ní because bàbá Mohbad ó fẹ́ jẹ nínú iṣẹ́ ọwọ́ ẹ̀. It's not poverty. Ó kàn sọ pé nǹkan tí mo jìyà fún ẹ mi ì ní jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan jẹ kí n má rí jẹ nínú ẹ̀. Àwọn ṣé àwọn afẹ́ jẹ nínú iṣẹ́ ọwọ́ ẹ̀ ní kọ́kọ́ máa fẹ̀gbin lọ ẹgbẹ́ nù. Ẹ máa gbọ́ mi kò lọ títí ṣẹ́rí nǹkan tó gbé gbogbo wa débi nǹkan tá à ń sọ ló gbé gbogbo wa débi. Adébí bàbá did not do that thing. Wọn ò ní tètè rí ọmọ tó kù mú. I am telling you. Ó ní fún ọdún méjì ní kọ́tẹ́ kàńsìn ló ti ń sọ fún àwọn ọmọ ọ̀sẹ̀. Ẹni sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí n sọ. Mi ò lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kí n má parí ẹ ní sùúrù, ẹ gbọ́rọ̀ mi. Ẹ̀yin méjèèjì ẹ̀ make submission yẹn kí n mọ difference tó wà nù ẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ, tí n bá ṣe tán kó lórí kò tó lọ títí kan tó wá make submission wọn. Ṣé ẹ rí bàbá Mohbad nǹkan tó jẹ́ kan ṣe kínní yẹn? My point is still not poverty. Ṣé ẹ rí kẹ́ jìyà lórí nǹkan kan? Kí kínní yẹn wá máa dá máa jẹ tèmi ń bẹ̀. Tó bá jóbìnrin ló dúró láàrin ní àtọmọ mi. Nǹkan tó bá ní wọ́n fẹ́ kí n ṣe kí n lè rí nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ọmọ mi. The thing is not poverty. That's where I'm coming from. Wọ́n nǹkan tí mo tún wá tún sọ lẹ́yìn ẹ̀ sí olórí kò lọ títí sọ pé ibi tí mo ń gbé lọ yìí. For 2 years, wọ́n ti ń try bàbá yẹn pé kó ṣe kinní yẹn. Bàbá yẹn ò ṣe. Ìgbà tí bàbá yẹn kọlu odò ni nǹkan burúkú ṣẹlẹ̀ tí Mohbad kú. Wọ́n tẹ́ bá béèrè lọ́wọ́ tèmi dáadáa o. It was not poverty. Torí bàbá yẹn gbà tí wọn ò fún
oúnjẹ wọn ìgbà tí Mohbad náà kú pẹ̀lú mọ́tò tán rà fún wọn àríbọ̀ ṣe rí. So it's not that poverty. It's the principle that ìwọ ọmọdé ìwà lóòótọ́ ò ti lórúkọ ó ti dáa fún ẹ kò dẹ̀ ní bàjẹ́ fún ẹ. Tó bá fẹ́ fún mi lówó fún mi, tó bá ní fún mi ìyá ẹ̀ mi ò bá fún. Simple as that. And stand on your words. Kò jẹ́ kó lọ. Don't even go there and ask, okay, mo fẹ́ sọ nǹkan kan fún wa ní bíbá yìí. Ìgbà tí Mohbad àmì tí bàbá lọ tó lọ bá ìyá Mohbad sùn. Ṣebí bàbá ìgbà tí wọ́n ra mọ́tò fún tán. Ṣebí bàbá ti stop àti máa lọ bẹ̀. Bàbá ti stop because most things tó ń ṣe wọn ò gbé dọ́dọ̀ bàbá mọ́. Does that bring love back to Mohbad and the father? No. But kání bàbá yẹn there are so many things tó yá pé bàbá ti yẹ kó já. Ìgbà tán lọ́ fẹ́ lọ sanwó orí. Ẹ̀dákẹ́ náà ni pé àkàn sanwó orí gbogbo nǹkan tó bá ti fẹ́ ẹ̀ bá ń fẹ́. Let him know who you are. Gbogbo ala lọ́mọ. Gbogbo wa pátápátá la lọ́mọ. Ọmọ mi kankan lè dé kó wá máa lalẹ̀ fún mi. Gbogbo àdèlà gbàdúrà pé kọ́mọ wa dáa jù wá lọ in every ramification láti sọ pé kí ọmọ wa dáa jù wá lọ kọ́ lówó jù wá lọ kọ́kọ́ wọn balẹ̀ jù wá lọ sódà tó bá jẹ tó bá kù wá lè wá tọ́jú wa. But tí ọmọ wa bá wá sọ pé tẹ́ ẹ̀ bá ti dúró sẹ́nu ọ̀nà ẹbí mo ṣe dé kẹ́ ẹ dúró ẹ̀ ní gbogbo. Àní wọ́n ní kò tí ń ṣe títí kéèyàn sọ pé dọwọ́ ọmọ mi lọ́rùn wàá sọ fún mi èmi ni mo bí ẹ ò bí mi lóòótọ́ olówó mi ì lówó tó ẹ but tó bá jẹ́ torí owó tó fẹ́ fún mi keep it in your pocket o stop àti gbogbo ṣe náà nígbà yẹn ká ní bàbá sọ bẹ́ẹ̀ ni Mohbad gan á sì tọ̀ pé nǹkan tí bàbá mi fi lè gbójú kúrò lówó yìí I have to give my father respect. Nǹkan tó mi fẹ́ sọ nìyẹn o mọ mi jọ́kẹ́ was not poor yes was not poor. Lórí ẹ̀sọ́ tí kẹ́mi tó wá sọ tí mo fẹ́ sọ sórí ẹ̀. Ṣé rí ibi áńgò tí ìyá Goslove fi wo nǹkan ó yàtọ̀ sí áńgò tèmi fi ṣó ti yé yín and ọ̀rọ̀ tó ẹ̀ sọ bó ṣe yẹ ká bí amúronú náà nìyẹn torí wọn téèyàn ò bá lówó lọ́wọ́ kò lè pààyàn lórúkọ dà bó mo sì tún tẹnu mọ́ poverty because mo fẹ́ lo love but love ò lè tì mí títí kò sí bí mo ṣe lè love ọmọ mi tó kí n má lè stand the ground mi fún ìgbà yẹn kò jẹ́ kí n lè sọ pé love but àwọn situation kan máa ń wà tó máa ń tighten èèyàn mọ́kànnà ẹ má gbàgbé wípé bàbá Mohbad tí ó níyàwó ni o tíyẹn náà tún ṣàbíamọ so he's trying as much as possible láti upgrade ara ẹ̀ náà ìtura ẹ̀ náà ló fi ní ìdìbòtò yẹn so that bóyá ó fẹ́ máa fi kọ́ àwọn bísínẹ́sì kan ni o ó fẹ́ máa fi kógi ni o ó fẹ́ máa fi ṣe so more money will be coming in. ó ní wọ́n fi di because kò ṣàṣe pé káà ni wọ́n rà fún aṣáàrí mọ́tò yẹn àwọn bíi pick-up àti kí wọ́n tó wá jẹ́ mọ́dé wọn yẹn ni àwọn gbé kìlódù yẹn ó já wọn ní wọn àwọn tó ń lò sọ mi ò ní kì í ṣe pé ṣe ló ń sọ mi bàbá nǹkan. ẹ rí wípé ó fẹ́ máa fi mọ́tò yẹn máa fi ṣiṣẹ́ ni so to meaning of that is and more income to come to his pocket because ó ṣì ní other family láti look after so tó bá dẹ̀ lórí ọ̀fẹ́ láti lọ forúkọ gba lónìí bí kan àṣẹ bó torí pé kò lórí ọ̀fẹ́ yẹn. bó tiẹ̀ jẹ́ kánsítà lọ́ra fún gbọ́ ọkọ̀ wa lọ ra àwọn agbègbè táwọn wẹ́dà máa ń mú. náà ìyá mi àti ẹ̀ lè sọ pé irú mọ́tò tán rà fún because ẹ rí wípé mọ́tò tó fẹ́ ni. no ó yẹ kó ra kánsítà fún kí ṣe irú yẹn kánsítà náà máa ṣiṣẹ́ tó fẹ́ náà ó dẹ̀ máa look unique but ilé àwọn mọ́tò táwọn wẹ́dà mold ni. àìsà mọ̀ pé nǹkan tó fẹ́ tó máa sùtù nǹkan tó fẹ́ máa fi ṣe ló máa jẹ́ ṣe understand. ṣẹ́ẹ̀rì mọ́mí lọ́kàn ọ̀rọ̀ kánsítà tẹ́sán yẹn ló yẹ kí n padà wá sọ pé kí n fẹ́ sọ yìí. ẹ jẹ́ kó lórí délẹ̀ ẹni sọ. by the end of the day
nǹkan tó wù lọ́kàn yẹn tó bá lè ṣe láàyè ara ẹ̀ á ṣe. But for the fact that wọ́n táyà owó ẹ̀ wọ́n fi sí condition ó wá tẹ́rí sí ẹjọ́ poverty ni ẹ gbà bẹ́ẹ̀ poverty ni nígbà tó lọ́wọ́ kò mí pé kórìí mi dorí kodò kí n má mọ nǹkan tí mo fẹ́ lèmi pé wá tún wá tì mí mọ́lé kò ń ṣe ìyá ẹ̀ tí mo filẹ̀ last year 2 years ago 5 years ago tó jẹ́ pé ẹni tó gbé sílé wọ́n tún pè ń babaláwo tọ́dẹ̀ sì fẹ́ra wọn tó bímọ fún bàbá gan ó fi láìfọ ara ẹ̀ sínú risk now. What are we talking about? Nǹkan kò sí bó ṣe lè jẹ́ ó máa dúró sórí ẹsẹ̀ ní pòun sọ́ọ́rí tó bá jẹ́ yẹn ló fẹ́ fi fún mi ní nǹkan tó máa fún mi dìímú. Níbo ni wọ́n forúkọ sí tán gẹ́ra mọ́? Tí nǹkan bá ti lọ ṣe ń kọ́. Then submission yín méjèèjì dọ́gba. Poverty ni kò ń ṣe poverty ló yàtọ̀ lórí ọ̀rọ̀ yìí méjèèjì. Wọ́n ní pé tí n bá ti ń sọ fún ọsọ poverty yẹn ó máa ń dá wọn pé kinní kan ṣáàlì téèyàn bá rí jẹ ẹ jẹ́ ń sọ ọkọ̀ fún yín tẹ́ bá rí jẹ àríjẹ àrímọ àwọ̀ bàtà á ṣe gbogbo ẹ̀ ọlọ́ọ̀dẹ ṣèyanu ó fún wa nílé àti ìfògọ́ ẹlòmíì tí ò nílé tó rẹ́ǹtì ilé àṣírí túbọ̀ ni. But as long táwọn ọlẹ́kùn kan téèyàn bá ṣe nǹkan tí wọ́n gan mọ̀ wípé jẹ àbí nǹkan tó wù ẹ́ tó wẹlẹ́dẹ̀ ò lè fọwọ́ sí poverty ni confam. You're right. Ó wá kú bó ṣe wá rí o bóyá èèyàn ń rawọ́ ẹ̀bẹ̀ ọlọ́run ṣe fún mi àbí èèyàn wojú ọmọ kó ṣe fóun. As long tó jẹ́ pé at that moment èèyàn já aláìní fún kinní yẹn poverty ni ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run wa lè gbá àánú ẹ̀ dìde anywhere o bọ̀ pé èèyàn ṣaláì ní nǹkan tó wù yẹn kò dẹ̀ tẹ̀ lọ́wọ́ táìmù yẹn is a poverty. Torí ìgbà tẹ́yìn ló ti dáàdi yín yẹn ẹ rí wípé bàbá ó fẹ́ ṣe wedding fọmọ ni owó máa jáde látàpò ẹ̀ ni. Ibùgọ́ bí ó tẹ̀ jọ pọ́ ọmọ yẹn gan ló pe Sani tó pe Barrister tó pe gbogbo for the fact that they want that Baba to sit on that day as a father of the ṣé bàbá ọkọ ni àbí bàbá ìyàwó. Present Baba yẹn ó ní meaning ó ní weight. So that's why Baba say I'm sorry. Oṣù tẹ́mú ẹ tiẹ̀ kọ́kọ́ lọ gbàgbé lọ́jọ́ kan náà mi tiẹ̀ ti ráyè tí ń. Torí wọ́n rí wípé is a person tó yẹ kó jókòó ṣé bí irú nǹkan báyẹn náà ló yẹ kí bàbá ń tàn sọ yìí náà kó fárígá ńgbà tán ni wọ́n lọ ṣe introduction. Káníjọ́ yẹn gan bàbá yẹn tó ti kí bọ́lẹ̀ nípa ẹgbẹ́ lẹ́ máa fi ń lọ mí nà. Ẹni ká wá fún introduction ẹ sọ di engagement lé mi lọ́wọ́ kò síyàn kankan tó tẹ̀lé mi ìdúbò wọn ti ń ṣerú ẹ̀ ọmọ Yorùbá lè mi nà kó bínú padà jọ yẹn ó dúró eventually wọ́n gbé agbádá lé lọ́rùn nìyà. Ẹ̀mí ọmọ bóyá pọ̀ fún nǹkan tó máa ń sà sí wọn ó lè lóògùn nù ó bóyá wọn á ti ṣe tán kójú wọn tó wá lágbẹ́ ó dẹ̀ yẹ kí n sọ̀rọ̀ ìyẹn possible torí bẹ́ẹ̀ mi ṣe rí àwọn àṣànà yẹn wàláì ó ti yẹ ká lọ kọ́tẹ̀ bá wa wò sọ́mọ yẹn kọ́ iṣẹ́ eré yín ẹ̀ rí tó ti yẹ kéyìn iwájú ẹ̀ ti jóná tó ọmọ yẹn máa tó nǹkan lá Wùmí máa tó nǹkan lá torí irú ọmọ tó bá gbarúkọ dídọ̀ ọmọ yẹn kọjá kò lè báyàn sọ̀rọ̀ ọjọ́ sẹ́nu lásán so bọ́n ṣe ń bá ṣe ọmọ pẹ̀lú oògùn ni wọ́n ń bá ṣe ìyá àti gbogbo wọn so gbogbo wọn kò gẹ́tà ara wọn wọ́n ti tamper spirit wọn ohun tó gbọ́gbọ́ bá gbọ́ lọ́gbọ́n gbà bá wọn ṣe ń pè ló ń lò fún wọn wọ́n ti ṣetán kójú wọn tó là. But for somebody that his brain is still there, number 6 is still working, I'm telling you, ó máa put the feet here down. Ibi tó bá ti yẹ ká bá ọgbọ́n ká bọ́gbọ́n bẹ̀. Tèmi nìyẹn o, this one, àní ṣìrìn tí wọ́n tọ́ mọ́ o. Ẹ ṣe. Mọ́ mi Ọlákílẹ́lẹ́ fẹ́ sọ lórí cancer yẹn. Now, ọ̀rọ̀ kan lẹ́yìn méjèèjì jọ ń sọ. Mo wá fẹ́ kájọ wo in another dimension. Baba Mohbad is a gentle and calm person.
kò ń ṣe bí irú àwa yìí tó jẹ́ wípé tọmọ mi bá ti ṣe mistake kan bá ti sọ bá ti ní I will disown you ẹsẹ̀kẹsẹ̀ ó máa yá come back to his senses tó máa yá máa apologize I don't care mo tọ́ ẹ ló fi di bó ṣe dá so you cannot just misbehave with me ó yàtọ̀ sí bàbá Mohbad ṣe rí bàbá Mohbad is a complete gentleman that has suffered to raise his children and ọmọ yẹn wá débi ògo tán because it's not Mohbad fault mo kàn fẹ́ kẹ́ kọ́kọ́ dì yẹn mú mo fẹ́ kẹ́ kọ́kọ́ dì yẹn mú it's not Mohbad fault to place his dad on condition. It was planned by his mom and the so-called wife because ìyẹn ló máa ṣe yes or no to control Mohbad. Mohbad is like an investment fún bàbá ẹ̀ same as investment fún Wummi. Wummi ò mọ bí Mohbad ṣe dàgbà tó ṣe dé but ó ti dé ọjọ́ tó ti pàdé Mohbad ló ti mọ̀ wípé investment kan lélẹ̀ because ó mọ̀ wípé ó máa make in his music career ó mọ̀ kó máa make ó ti gbé plan ẹ̀ lé lórí gbogbo bí tẹ́ ṣe ń lọ pé ó bá ya Mohbad sùn ó jìnnà ibi tẹ́ sì máa mọ̀ pé bàbá Mohbad is complete gentleman tí ò wá nǹkan míì pẹ̀lú Ọlọ́run àìpé Ọlọ́run òun sí ẹbọ tí ewé àti ìgbò wà fún lílò tẹ́tí máa ń mọ yàtọ̀ bẹ̀ nìyẹn ìgbà tí Mohbad ti ń wa Naira Marley tó ń ṣiṣẹ́ tí ìyá Wùnmí àti ìyá Túndé ti ń gba sweat Mohbad bàbá Mohbad ò máa rí nǹkan kan ṣe èrúnrún ni ọmọ mú lọ fún bàbá ẹ̀ but it's not his fault ìdí tí mi ò ṣe nílé play me because it's not possible for Mohbad to drive away from his father. It's not possible because ó mọ báwọn ṣe jọ pilẹ̀ ìgbésí ayé wọn lókè because it's a supernatural power tó ń lò fún and they try as much as possible wípé kò ní gba àṣẹ látẹnu bàbá ẹ̀ àwọn làwọn máa control ẹ̀. Sherry, Baba Mohbad is poor but not abject poverty. And Baba Mohbad wò pé iṣẹ́ tó ń ṣe sílẹ̀ wọn ò máa jẹ́ kó ń jẹ́ nù ẹ̀. And Baba Mohbad sọ pé pásítọ̀ kan ní òun tilẹ̀kùn kan ti pẹ́. That was after 2 years. Tí Mohbad ti ń compose pé he must do it. That he must do it. He must do it. No, it's not wretched. Baba Mohbad is not wretched. He must do it. But it's not well kept when Mohbad was alive. Astagfirullah. Mohbad did not fulfill his duty towards his dad. Astagfirullah. Orúkọ ọ̀run ni Mohbad èèyàn lè dókò ọ̀run lẹ́jọ́. When Mohbad died, we all saw the way Baba Mohbad looked. He looked so tattered. Baba Mohbad is 57. Baba Mohbad ṣì gbọ́dọ̀ máa bí Baba Mohbad ṣe múra ń sìn ló ṣe gbọ́dọ̀ máa múra skin wọn ṣì gbọ́dọ̀ glow kó ń ṣe bó ṣe ti wá rí if not for the care and love tí Baba Mohbad rìn sìn ló jẹ́ kí Baba Mohbad máa padà sínú. Baba Mohbad is older than his age because he was not well taken care of. And irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ ti witness so many things. Wọ́n lọ ṣèyàwó
ọmọ ò lè fẹ́ lọ ṣèyàwó náà kóun àti bàbá má jókòó jọ sọ̀rọ̀ even tó bá jẹ́ introduction wọ́n jọ máa plan ni but because ó mọ̀ pé bàbá kọ́ ló fẹ́ mú owó bọ́ síta òun ló fẹ́ mú owó jáde tó bá jẹ́ pé bàbá máa kó owó jáde lápò á sọ bóun ṣe fẹ́ kí nǹkan yẹn ṣe lọ but nítorí wípé he love him so much then ọmọ mi lówó ìwúrí mi ni a kò sí mi lápò màá nà níbi nǹkan ẹ̀yẹ tí bàbá Mohbad ṣe dé ibẹ̀ yẹn tó turn introduction the engagement bàbá Mohbad tó bá kúrò ńbẹ̀ bàbá Mohbad máa fi ipò òun múná ọmọ òun dùn bó bá Mohbad ò wo countenance ọmọ ẹ̀ pé the boy was not even happy with the wedding and even though tí bàbá Mohbad bá sọ pé òun lọ tí àwọn ìyá Wùnmí àti ìyá Mohbad bá ti bá Mohbad sọ̀rọ̀ Mohbad máa tún mú bàbá ẹ̀ mọ́lẹ̀ ní pé dáàdì why ẹ máa ṣe bẹ́ẹ̀ but ká ní pé máa yẹn wà empowered tó jẹ́ wípé ó wò wípé like tó mo ti ṣe wàhálà lórí ẹ̀ Ọlọ́run ti bless àná Ọlọ́run náà dẹ̀ bless mi bàbá tí bàbá bá ń ṣe dáadáa tó wà òkè tó ń ṣe life ẹ̀ ó máa lè bold láti sọ pé nǹkan báyìí but it's a complete gentleman and gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ní bàbá Mohbad ti mọ̀ wípé ojú lásán kọ́ lọmọ òun fi ń bá òun lò nǹkan tó ṣe ń agree sí condition yẹn nìyẹn and condition tí bàbá Mohbad wá agree sí òun ló ṣokùnfà ikú Mohbad àṣírí tó bá jẹ́ bàbá Mohbad lọ́wọ́ jàǹkáríwò ìyá Mohbad will still be alive ìyá Mohbad ti fẹsẹ̀ kọ́ ogun wá sínú ayé wọn because she still married with babaláwo tó dẹ̀ ṣe ń ṣèyàwó lọ́ọ̀dẹ̀ grace of God gan ló jẹ́ kí bàbá Mohbad máa rí àánú gbà because bàbá Mohbad ti lọ fàyà lù tí ò yẹ kó fàyà lù lára ìyá Mohbad grace of God ni ẹ jẹ́ kí bàbá Mohbad rí àánú gbà gbogbo nǹkan tó jẹ́ kí bàbá Mohbad subject sí condition yẹn is because bàbá Mohbad ti rí wípé wọ́n ń control ọmọ òun ni normal ṣé tí Mohbad bá fẹ́ ra àwọn bíi Toyota Camry fún bàbá ẹ̀ kó fi máa ṣẹ̀ṣẹ̀ rìn tó dẹ̀ tún máa ra mọ́tò gbégi lódò fún cancer fún tó máa fi máa kó má sí anything normal cancer ni Mohbad máa lọ rà fún bàbá ẹ̀ ẹ máa mọ̀ pé Mohbad kan ló lọ ra mọ́tò yẹn ṣùgbọ́n níyàwó ló lọ rà tó gbé wá ṣé ó lè rarú ẹ̀ fún bàbá tó bí tó bá yẹ pé òun lòun mí kúrò owó yẹn tó dẹ̀ mọ̀ pé normal this century nísìn mọ́tò cancer ẹni gbogbo àwọn tó ń ṣiṣẹ́ igi carpenter furnitures tó ń lò even wọ́n tẹ̀ tún lè ra ilos táwọn ẹlòmíì kan tún ń lò normal but because wọ́n ti cage Mohbad bàbá ẹ̀ dẹ̀ mọ̀ pọ́n cage ẹ̀ ó dẹ̀ fẹ́ jẹ́ nínú oúnjẹ tó sè that is why I will not blame him so much kò yí sí kéèyàn sóúnjẹ kó má jẹ́ kó jẹ lọ́la ìṣèṣì kó sebẹ̀ kó wá jáde káwọn ọmọ wa lọ́kọ́ tó wá jẹ gbogbo tán wàá sọ̀rọ̀ náà pé ẹ̀sẹ̀ lè fi nǹkan díẹ̀ sílẹ̀ fún mi tẹ́lẹ̀ mọ̀ pé kí n lè padà sílé jẹ́ náà ni mo ṣe sí i bọ̀tí náà ní bí ẹ lọ títí because àwọn ọmọ ẹ ló jẹ bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí nìyí there is nothing that man can do at that moment because máa yẹn mọ̀ wípé kò ń ṣe Mohbad ló ń sọ̀rọ̀ ìyá ẹ̀ ló ń sọ̀rọ̀ láti ẹnu Mohbad because tí Mohbad bá mọ̀ pé ìyá òun wà nílé ọkọ tí Bọ́sẹ̀dé bá jẹ́wọ́ pé ilé ọkọ lòun wà ó lè mú ìmọ̀ àti bàbá ẹ̀ pọ̀ Mohbad ò ní compare bàbá ẹ̀ pé kò ṣe but because Abọ́sẹ̀dé sì fẹ́ tèsí tó fi sílẹ̀ 15 years ago
tó sì jẹ́ pé ìranù sì wà nínú ara ẹ̀ tí ó lè jáwọ́ nú ẹ̀, òun ló fi compel ọmọ yẹn pé àfi kó sọ pé kí dáàdi ẹ̀ ṣe nǹkan báyìí pẹ̀lú mi, tí ó bá ṣe bẹ́ẹ̀ nǹkan òun ìyá Mohbad ní lóun sùn lẹ̀, òun rọ opportunity wọlé sùn mí lára tóun ríbi take control tóun bí in charge. Ó sọ bẹ́ẹ̀ náà láti lè control ọmọ òun, ó sọ bẹ́ẹ̀ náà sójú lásán ni. Gbogbo wọn fóògùn bá Mohbad lò ní ó tún mọ̀ ṣe ní ìdílé ìyàwó ìyá tó bí wọn fóògùn bá lò. Àdúrà ni bàbá Mohbad mọ̀ gbà, àdúrà ni bàbá Mohbad mọ̀ gbà. Agbára àdúrà tó mọ̀ gbà gan òun ló gbé òun ró. If not, tẹ bá rántí àlá tí bàbá Mohbad ńlá pé ìbọn tó ń yìn sóhun lójú oorun tóun dọ̀jẹ́ tó lọ bá ibòmíì lóhun ọ̀sán lòun sùn kó tó pè ní aago 4:30 ọmọ ẹ̀ kú. Bàbá ẹ̀ ló kọ́kọ́ fẹ́ mú kúrò. Wọ́n ti believe pé bàbá ẹ̀ ní backbone ẹ̀ pé tó bá mú kúrò wá rí bíbá. That is it. So tó bá jẹ́ wípé bàbá Mohbad ti wà okay, tí bàbá Mohbad ti rí ṣe gan tó tiẹ̀ ti ń lu mọ́tò fúnra rẹ̀, kò ní torí pọ́n fẹ́ ra gbégi lódò fún un kó gba condition ọmọ yẹn. Ṣùgbọ́n torí kò sí option, kò tẹ̀ sí bó ṣe fẹ́ tọwọ́ sápò kówó jáde lọ ṣerú nǹkan bẹ́ẹ̀, òun ló jẹ́ kí bàbá Mohbad gba option yẹn pé ṣebí kóun kàn bá sùn lásán náà. And ẹ máa gbọ́ for complete 2 years lọmọ ẹ ti fi ń bá bàbá ẹ sọ kẹwò gbà tí ìyá Mohbad ti ń ṣiṣẹ́ ibi ń bọ̀. For complete 2 years normal torí bàbá yẹn jó lóòótọ́ ni kò yẹ kó sọ ọ̀rọ̀ yẹn síta, but torí kò fẹ́ parọ́ kankan, kò fẹ́ hide anything ló jẹ́ kó gbé síta. Ìbásùn ọjọ́ kọṣù òun ló mú Mohbad kúrò láyé, torí jàǹkáríwọ̀ tí ìyá Mohbad ń kó bọ̀ láti ilé babaláwo òun ló kó wọ ara Mohbad because òun àti bàbá Mohbad lọ́jọ́ dáṣẹ́. Wọ́n dẹ̀ ti fi ìfàyà lu àyà. Bóyá Bọ́sẹ̀ ti sọ wípé ọjọ́ tóun àti bá tún fàyà láyà ò ní jèrè ọmọ, bóyá wọ́n ti jọ gbàgbé kí gbogbo àwọn ìpín yẹn kó tó lọ ṣẹ táwọn tó wà nínú ilé fi ṣiṣẹ́ tó fi ṣe kó pa Mohbad. Because at times tọkọ àti ìyàwó bá ń jà, tó bá bẹ̀rẹ̀ báyìí títí tó di bá separation, pé ìfàyàlàyà tó máa bí wá yẹn, bóyá ọjọ́ tó bá tún gun àyà mi nǹkan báyìí ni kò ṣẹlẹ̀, bóyá bàbá Mohbad tí ọjọ́ tí ń bá ti gun àyà ẹ nǹkan báyìí ni kò ṣẹlẹ̀. Ẹlòmíì lè máa sọ pé fojú sunkún ọmọ, ẹlòmíì máa ṣe sọ pé àwọn báyìí àṣẹ wà nínú ẹ̀. Ẹ máa wo àwọn obìnrin míì tọkùnrin bá ṣe nǹkan tí ò dáa fún wọn tó bá wà ní labour room, tẹ bá rí ìyá ìyàwó tó bá jẹ́ abiyamọ ni ìyá tó bí ọmọbìnrin yẹn, tọmọbìnrin tó bá wà níbẹ̀ tọmọ yẹn bá ń labour, tọmọbìnrin yẹn bá ṣe mistake fi ìbí yẹn máa ṣépè fún ọkọ ẹ̀, tí ìyá ẹ̀ bá sáré gba ẹnu ẹ̀ dànù kò ní ṣe bọ́. Tó bá dé ìyá ìyàwó burúkú tọmọ yẹn ṣèrò ìpè yẹn, at the end of the day kọ́ wá padà wá lọ parí ìjà, ọkùnrin yẹn wá ṣe dáadáa sí i. Ègún tó gé ní ibi labour room yẹn tó bá dẹ̀ tún ti bára wọn lò pọ̀, ó máa dààmú ìgbésí ayé wọn. Ó máa dààmú ìgbésí ayé wọn. Ọ̀rọ̀ le gan, ọ̀rọ̀ orí àwọn wa yìí ó lágbára gan. That is why tó fi jẹ́ wípé no matter what tó ń bá wà láàrin ìwà àti ọkọ tó ti bímọ fún, má ṣe èpè, má gé ègún tó máa affect àwọn ọmọ ẹ lọ́jọ́ iwájú. Òun ni mo fi sọ pé ìjà tí ọmọ ò bá mọ̀ díẹ̀ kò yé parí ẹ̀, èyí tó mọ̀ díẹ̀ má parí ẹ̀. Tó bá ti mú ìyá àti bàbá ẹ̀ separate, tí ìyá ẹ̀ ti lọ bímọ síbòmí, tí bàbá ẹ̀ ti gbéyàwó mi sínú ilé, má gbìyànjú àti reconcile wọn. Ibi tí ìyá ẹ̀ lọ bímọ sí
iná ò ní dùn pé ó fẹ́ fóun sílẹ̀ àbí kọ́ tiẹ̀ ti jọ fira wọn sílẹ̀. Ìyàwó tó wà nínú ilé iná ò ní dùn pé bàbá ẹ̀ fẹ́ gbà yẹ padà. Don't reconcile them. Ìjà tọ́mọ ò bá mọ̀ dì yẹn parí ẹ̀. Ìjà tó ò gbọ́njú tó bá ti ẹ̀gbọ́n tó witness because Mohbad was 7 years ó mọ tí ìyá ẹ̀ ṣe. Ó mọ tí ìyá ẹ̀ ṣe but because òun náà gbé transformer sílé ó wò pé Gwencha ìyá òun náà ṣáà ti ṣe irú nǹkan báyìí òun náà dẹ̀ lè manage pẹ̀lú transformer ọwọ́ òun yìí so kò sí big deal tó ń bá ní kó parí ẹ̀ padà. Ọmọ gbọ́dọ̀ máa fi gbogbo ara bọ́ sínú ìjà òbí láti parí ẹ̀. Ó léwu gidi gan. Ó léwu gidi gan because revenge mission ni ìyá Mohbad wà and I'm very sure a ti fi ìbínú sọ̀rọ̀ òdì especially bóyá ńgbà tí bàbá Mohbad ti lé síta yẹn tó ti kúrò bóyá ó kàn ń tàràkà káàkiri tó ń dun mẹ́gbẹ́ ògiri káàkiri tó ò rí ojú òtún ara ẹ̀ kó tó di bó kó sọ̀rọ̀ babaláwo ó lè ti máa ṣáhùn kó ti máa sọ̀rọ̀ òdì lóríṣiríṣi kó ti sọ̀rọ̀ òdì àbígbà tó tún wá gbọ́ pé ọmọ yìí ti di ọmọ ológo tó ti di ọmọ ológo tó wà òpìsẹ́ ìwọ máa wo bó ṣe fẹ́ jẹ oúnjẹ ọmọ yìí àfi tí ò bá jóun kó ti sáwọn òròdì wọn á lọ fàyà lura ó parí magnet ni ìfàyàlàyà magnet ni ìfàyàlàyà magnet ni kò sí solution fún so gbogbo àwọn ọkọ yẹn ó pọ̀ ó mú fi sọ pé ikú Mohbad is a collective something collective thing ni because ó wá lọ́tún lósì ó wá farajọ sí inú ilé ni àṣàṣì níbí àṣàṣì lọ́hùn èèyàn kan ló mú nínú ilé tíṣẹ́ ibi yẹn fi ṣẹlẹ̀ nílé yẹn because he died inside the house so that is it ẹ jọ ẹ máa try kẹ máa túbọ̀ kọ́gbọ́n tó bá ń gbègbèsè rọra fi wọn tí bàbá ẹ bá ti ní láéláé òun àti ẹ̀kọ́ tí màmá ẹ bá ti ní láéláé òun àti ẹ̀kọ́ jọ má dà sí fèsì láìfọ ẹ o fèsì láìfọ ẹ o agbára tó wà lórí àwọn le gan face your life kò jẹ́ kí òbí ẹ kó sort out differences wọn fún ara wọn tó bá dẹ̀ rí sort out kó wà lórí ọwọ́ wọn tẹ bá tẹ̀ ti lè bára ọkà àti awógun advice gidi rẹ tẹ ti jọ bára yín dá tẹ́yìn méjèèjì ti jọ gbéra yín ṣépè ìwọ gan má ṣojú kòkòrò pé ó fẹ́ lọ padà bá sùn mọ́ ìwọ obìnrin gan má ṣojú kòkòrò pé ó sì fẹ́ lọ jẹ pọ́nrán yẹn mọ́ kò sọ̀rọ̀ mẹ́ that is why o ní láti wash àwọn ẹ̀ má jẹ́ kí inú bí ẹ jù tó máa fi sọ̀rọ̀ òdì tó máa padà ṣe lórí àwọn ọmọ ẹ̀ lọ́jọ́ iwájú òun ni òótọ́ ni that is it oníkálukú wọn máa rò kúlẹ̀kúlẹ̀ ọkàn wọn pé ìyá àgbà táwọn àbáwọn ọ̀rọ̀ tó wọn sọ ń gbà báyìí ni síra àwọn lórí báyìí so ìjọ ọ̀rọ̀ le gan-an tí n fẹ́ sọ nìyẹn so princess kí lẹ fẹ́ sọ sí ṣé mọ́mí tí bí tẹ́ni ti sọ ni princess kí lẹ fẹ́ sọ sí. wisdom ẹ ṣe máa. mo understand gbogbo nǹkan tí ẹ sọ yẹn in fact ọ̀rọ̀ kan wà bẹ́ẹ̀ kan ṣe rí ọ̀rọ̀ ti tèmi ó dá sí oríṣiríṣi ibi tẹ parí ẹ̀ sí yẹn mistake tí Mohbad ṣe try láti connect bàbá àti ẹ̀pọ̀ nígbà tí ó gbọ́njú tán èmi gan fẹ́ ṣe mistake yẹn nígbà tí wọ́n mi ṣì wà láyé so fún bọ̀ ẹ má bínú mo ṣe ráàzì 10 o'clock so mo máa jókòó láìpẹ́ láti fẹ́ mi nínú so wọ́n ti pé nígbà tí mo gbọ́njú tí mo wà ní high school mo bí dáàdì mi pé mo bí mọ́mì mi pé kí ló dé tán fi kúrò ní ọ̀dọ̀ dáàdì mi torí mo máa ń yọ lọ sọ́dọ̀ mi so wọn rà láyé kọ̀ọ̀kan ṣe fún mi
ìgbà tí wọ́n á ti wọ́n ti dáadáa tí mo lè kó dáàdì mi lójú wọ́n á sọ fún dáàdì mi dáàdì kí ló dé tí ẹ̀yin àti mọ́mì mi tí ẹ̀jọ́ fẹ́ra yín náà wọ́n wá sọ wípé nǹkan tó fà á ni wípé màmá ẹ má bínú omi ní dàbí bá ti ṣòro o wọ́n ní ìyá mi ló mú màmá mi kúrò lọ́dọ̀ àwọn mo ní kí ló dé wọ́n ní ṣé mo mọ̀ pé ìgbà yẹn wípé àwọn ní ìyàwó tó jẹ́ ìyálé àwọn dẹ̀ ń wó obìnrin làwọn ṣe fẹ́ ìyàwó kejì so anyway sorry so mo ní bóyá grandma mi believe pé àwọn ò tọ́jú mọ́mì mi tó kú torí mọ́mì spẹ̀tì ni pé mo wà lọ́dọ̀ ọmọ ọdún méjì wọ́n fi mú kúrò lọ́dọ̀ àwọn wọ́n á ní dandan ẹ gbọ́dọ̀ fẹ́ra yín padà nítorí pé ibi tí màmá mi wà kò rí lè rí ìtọ́jú kan lọ títí dádì mi má bá dáhùn pé ṣó mọ̀ pé mọ́mì ẹ̀ ilé ọkọ mi ló wà àwọn àáfàá ńlá yẹn dẹ̀ ni ibi tí mọ́mì ẹ̀ wà wọ́n nìyẹn máa lè dẹ̀ mo ní kò lè kankan mo ní bàbá yẹn níyàwó púpọ̀ mo ṣáà press kìíní yẹn all the time every time every single opportunity màá sọ fún màmá mi màá mú yín kúrò bí o ó ṣe kí rẹ́ǹtì lè fún yín sí ibò mi mọ̀ pé dáàdì mi náà níyàwó púpọ̀ dáàdì mi á máa bá yín bẹ̀ so mi ìṣàrọ̀rọ̀ yẹn ṣiṣá mi ìrọ̀rọ̀ yẹn yanjú àgẹ́tì pé alájí àáfà àwọn náà ti gẹ́tì pé bóyá plan ti ń ṣe kínní anyway ṣá my mom died young so yẹn lọ bẹ́ẹ̀ olórí kò lọ títí sọ kínní kan lẹ́ẹ̀kan yẹn wọ́n ní ọlọ́run máa fi àtijọ́ àti mu wá síbi tó nira nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn number one ṣe rí poverty ò dáa o téèyàn ò bá kó ṣe pé mo mọ̀ pé ṣe rí mo sorry no matter what mo sọ fún èèyàn kan kò sí nǹkan gẹ́gẹ́ bá ṣe máa tún sọ lórí láàrin yìí kó tó di pé mo ti join ọ̀dọ̀ ọmọ mi jókèmí ẹ rí pé platform yìí àti platform ọ̀dà láti nìkan ni mo join bàbá Mohbad ò lè ṣe anything tí bàbá Mohbad bá ṣe kò rọ́ǹgì ní ojú títì ní àtọ́wọ̀ wọ́n wo àwọn ìwà kan náà tó yẹ kó jẹ́ kéèyàn dá wọn lẹ́bi àmọ́ mi ò ní dá wọn lẹ́bi tí ó ti yé yín mo fi tèmi ṣe example díẹ̀ sí no matter what kò yẹ kó tún fàyà lu àwọn obìnrin yẹn láyà mọ́ ọmọ Àwórì ni mí ọmọ Àwórì Èkó ni mí típíkù Àwórì ni mí Èkó Àwórì Èkó lè lò bàbá mi máa ń pèsè kínní kan dìtà tó tíyàwó bá ti kúrò ní ilé ẹ̀ tó máa ń sọ fáwọn ọmọ ọkùnrin tó bá ti lọ fẹ́ ọkọ mi má gbà padà mọ́ nítorí tó bá gbà padà ikú ẹ̀ ló gbà yẹn pé kò sí ni jìbìtàn fílẹ̀ ó máa lépa pé bóyá kò tọ́jú obìnrin yẹn tẹ́lẹ̀ ojú ẹ̀ ṣe máa wà lára ẹ̀ pé wọ́n ti gbàyàwó òun kò ní sọ pé ọkọ yẹn ló ń fẹ́ tẹ́lẹ̀ ó máa sa oògùn oríṣiríṣiríṣiríṣi bàbá mi dẹ̀ máa ń sọ pé àìmọye nígbà táwọn ti rí tó yẹ pé tíyàwó kan bá ti lọ tẹ́lẹ̀ tó bá padà wá fẹ́ arákùnrin yẹn padà inú kítọ̀ òun kú tàbí kélé ikú ni ibẹ̀ yẹn mo sọ́rí o bàbá Mohbad má bínú sà mo dá yín lẹ́bi no matter what kò yẹ kẹ́ tún fàyà lù láyà mọ́ Mohbad ni o so rest in peace o fẹ́ connect wọn pọ̀ o fẹ́ ṣe right pé kán lè jọ wà pọ̀ bóyá ẹ̀ ti sí ibẹ̀ ọ̀rẹ́dì ìyá òjò kò lè mú kó wà ní ọkọ o according to wọ́n ló parọ́ pé yẹn ti kú ní wọ́n ní kó parọ́ wọ́n ló parọ́ ẹ̀rí pé olóòrùn yẹn kú labọ́sẹ̀dé ó parọ́ pé ìyẹn ló parọ́ nínú mo ṣe ń gbọ́ lórí láìsí mo ṣàmọ̀ pé náà ni wọ́n ra mọ́tò fún bàbá yẹn kò ń ṣe orí mọ́tò tó yẹ kó rà fún bàbá yẹn nìyẹn ọ̀pọ̀ ló ra mọ́tò bọ̀ tèmi ò mọ́ pàgbẹ́gi lódò mi so ẹ má dẹ̀ tún wá gbàgbé nǹkan kan pé ìdàpọ̀ bàbá yẹn ló kọ́mẹ̀tì pé before you can get through bad Cynthia Wummi has no kids ṣé ti yé yín ṣé wàá rí nǹkan mo ti sọ kínní lórí platform ọ̀dà láti nígbà tí ìyá Mohbad fẹ́ padà sílé ayé Mohbad oògùn ti wọ̀ ọ́ ó ti lọ ṣe àjò káàkiri ó ti ṣe oògùn ó dẹ̀ jókòó akọni pé kò kún gbọ́n ni ó gbọ́ ètekéte ó jókòó ó rí pé òun àti Wùnmí ọwọ́ wọn dọ́gba ìrìn àjò kan náà lọ́jọ́ rìn
ìyàwó jọ yọ ọkọ ṣó ti yé yín ìyàwó jọ yọ ọkọ ó ti mọ̀ pé ó ti mọ̀ pé àwọn lè ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìyàwó ọmọ mi yìí láti kọ̀yìn Mohbad àti bàbá ẹ̀ síra wọn pé tóun bá kọ ẹ̀yìn ẹ̀ síra wọn òun àti Wùnmí òun fúnra ara wọn gan àwọn á lè dominate life wọn á lè hold bàbá yẹn ó stage bàbá yẹn gbogbo ìyà tí bàbá yẹn jẹ gbogbo iṣẹ́ tó ṣe é lẹ̀ kò ní lè jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ so Wùnmí ń ṣe oògùn bíbá yìí ìyá Mohbad náà ń ṣe tiẹ̀ ìyá Mohbad ń ṣe ìyọnú fún Wùnmí ó dẹ̀ ń ṣe fún Mohbad náà wọ́n dẹ̀ mú ẹ̀yìn bàbá wọ́n mú ọkọ sí ọmọ. God bless you ma. ṣé kí ẹ yí so kíní yẹn wọ́n ṣe constantly dẹ́ nínú ìyá Mohbad ò dáa ẹ rí pé ká tó sọ̀rọ̀ kan ìyálọ́ládé ni o wọ́n ní pé gbàjẹ́ olégungun ni wọ́n ní pé jùlẹ̀ olẹ́ran díẹ̀ wà ń bẹ̀ ṣé bí òun ló ń ṣe ìṣekúṣe tó fi di pé kò sí ilé bàbá Mohbad mọ́ bàbá yẹn tún fẹ́ ṣé ó fẹ́ kó nígbà tó láti yọ ọdún tó ti kú òun ẹ̀ kó má níyàwó lé kó àgì tibítibí ẹ̀ kó àgì ẹ̀ sókè ṣé ti yé so ìyá Mohbad eré àsìsà àti ènìyàn lọ́dọ̀ ó dẹ̀ máa ìyá Mohbad gbọ́dọ̀ jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣé rí wọ́n ní ilé ayé yìí nínú jọ́ọ̀nì mi nílé ayé yìí nínú ìrìn àjò mi nílé ayé yìí náà lẹ̀san wà kò sí ní ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ Cynthia náà dẹ̀ máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ní agbára náà lágbára dẹ́dà ṣẹ̀dá gbogbo wọn lọ́ máa gbèrè iṣẹ́ nǹkan tó ń ṣe torí cherry each time tí wọ́n ti ń rí fọ́tò ọmọ bọ́ọ̀ yìí tí mò ń gbọ́ gbogbo sítórì ẹ̀ ẹkún máa ń gbọ̀n mí ní all the time máa ń ké ni orin ẹ̀kan báyìí tí mi ò tiẹ̀ fẹ́ máa gbọ́ rárá olórin ẹ̀kan tí mi ò tiẹ̀ fẹ́ máa play mọ́ra torí tí bá ti rí play orin yẹn báyìí máa sunkún ni ní agbára Ọlọ́run lágbára dẹ́dà kẹ́dẹ̀ rí lóòótọ́ pé ọmọdé yìí ń fẹ́ justice ẹ wo iye àdúrà àwọn tó ti kú ní ẹ̀yìn ẹ̀ tó yẹ pé a ṣì wà lórí platform yìí a ṣe ń seek for justice lágbára Ọlọ́run justice for Mohbad justice and fight fún ẹ̀ a máa rí lágbára Ọlọ́run ní agbára dẹ́dà ojú dẹ̀ máa ti gbogbo àwọn tó kù àti Lady Erizo àti gbogbo àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ àwọn aṣekúṣẹyẹ lágbára Ọlọ́run gbogbo àwọn platform ọjà anti justice wọ́n máa gbèrè iṣẹ́ ọwọ́ wọn wọ́n dẹ̀ máa kábàámọ̀ agbára Ọlọ́run lágbára dẹ́dà ṣẹ̀dá agbára orúkọ mẹ́rẹ̀ẹ̀rin ayé agbára ẹlẹ́dàá Mohbad agbára ẹlẹ́dàá bàbá Mohbad gbogbo wọn ló máa kẹsàn-án nǹkan tó ṣe they will not go scot free justice for Mohbad. ẹ ṣe máa ẹkọ ọgbọ́n àgbàlá káyé yín ò ní parẹ́ that's why tí mo fi máa sọ pé tó bá wá rí platform yìí tó yóò lọ́gbọ́n kan mú lọ ó dé kù sí ẹ lọ́wọ́ mọ́mí TB Kenny God first kí ló fẹ́ sọ sí i. ẹ má bínú ẹ má bínú ẹ jọ mi ì sì tún sí ṣe rí abiyamọ ó yàtọ̀ sábì àgbà bàbá Mohbad wàá jèrè àwọn ọmọ ìtókù lágbóró náà Mohbad ní àwọn àbúrò lẹ́yìn tíyàwó mi bí fún yín sá ẹ jẹ wọn mọ́ ohun tí Mohbad jọ ṣe wọn á ṣe fún yín like I always say Mr. Aloba Mohbad ní kọ́kọ́ lọ́mọ ológo ṣe rí àwọn tó ń bọ̀ lẹ́yìn ológo ni wọn á lè fi mọ̀ yín lágbóró náà ẹni jẹ́ ìyá ọmọ ìgbé ẹ̀yin lẹ́dẹ̀ tọ́jú Mohbad kò sí bó ṣe lè jẹ tó ẹni dẹni ẹ̀yìn ẹni máa jìyà àwọn ọmọ tó kù bàbá yìí try tó bá tó stage kan èèyàn lè ṣe ju tí bàbá yìí ṣe lọ gbogbo àwọn tó ń bu Ọlọ́run á dájọ́ fún wọn gbogbo àwọn abíagbá tó tọ́jú ọmọ tó wà nínú justice for Mohbad yìí tó ń bú bàbá yẹn Ọlọ́run á dájọ́ fún wọn àwọn bí bàbá yẹn ṣe sọ bàbá yẹn ò mọwọ́ pa bàbá yẹn tó lọ́gùn ìbọ́sẹ̀
torí pé ọkùnrin mi ti gùn láti lè please Mohbad. Bàbá tó jóun ló dá tọ́jú Mohbad. Ó wá di pé tó bá gun ìyá mi ò lè ṣe fún ẹ. Abiyamọ lágbára. Ó ṣojú lásán. Bàbá tó jẹ́ pé ó dúró bí obìnrin fún àwọn ọmọ yẹn. Bàbá Mohbad, ẹ má wọrí, ẹ máa get justice yẹn. Kò sí ní anybody lè ṣe. Ṣé gbogbo àrùn ọjà yẹn? Mọ́mí tí bí kẹ́ni tẹ́ bá ti ṣe tán mọ́ bọ̀ wá ṣe fún ọkàn. Gbogbo ariwo ọjà bàbá ẹ má wò ó. Mọ́mí Jókèsì mo fẹ́ kẹ́ ṣe orí kan fún mi. Ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ shoot Mohbad yìí, ẹ jórin bàbá yẹn. Ok. Oníkẹ́jọ́ kẹ́ bá wa fi sí. Má lọ wá. Tó bá dùn ẹ bá jẹ́ ọkàn bí méjì bí mẹ́ta bá wa fi sí. Jọ ká máa gbọ́. Ẹ jẹ́ ká máa gbọ́. Abiyamọ ni bàbá yìí kò mọ́wọ́ pa. Gbogbo yín tẹ̀ ń díjọ́ sísì lọ́wọ́. Gbogbo tí bàbá yìí fojú rí lè máa fojú rí láṣẹ Ọlọ́run. Mohbad kò sẹ́ni tó máa rìn torí òní mi. Wọ́n kọ́ ọmọ yẹn sí. Wummi, ìwọ ló mọ ohun tó pa Mohbad. Torí aṣọ ẹ̀wọ̀n 11/09/2024. No, mọ́mọ́lá ní. Mo bẹ ṣe 9/11/2024. No, déètì wo lẹ ń pè ní Nàìjíríà? Mi fẹ́ pè bọ́ ṣe ń pè ní Nàìjíríà, mi fẹ́ pè bọ́ ṣe ń pè l'Amẹ́ríkà. 11. Ṣé mọ́ọ̀tì ló máa wà níwájú l'Amẹ́ríkà ní Nàìjíríà bí? No, months. Okay. Month mo. Months ni ṣá. Ṣáàṣì bá kan 11/9/24 ṣá. Bóyá 09/09. Okay, day first. Okay. 11/09/24. 2023. 2023. Ọdún gbogbo ọjọ́ yẹn ò bá wà nínú ẹ̀wọ̀n. Gbogbo ọjọ́ yẹn tó bá yìí wà láyé tó bá tí ì pẹ́ àbí kọ́rọ́ ẹ lọ sẹ́wọ̀n gbére, ìbànújẹ́ ló máa jẹ́ títí ẹ̀. Ó tún ní ìdùnnú mọ́. Bí ó ṣe gba ẹ̀mí lára Mohbad, gbogbo ohun tó jáyọ̀ nínú ẹ̀ ló máa sọ di ìbànújẹ́ fún ẹ. Apààyàn ni ẹ́, àjẹ́ ni ẹ́, ọmọ ẹ máa dárúkọ ẹ, ọmọ dúdú inú Ìjùmọ̀kẹ́, ẹ máa dárúkọ ẹ. Àjẹ́ ni ẹ́, olòṣì ni apànìjayé ni ẹ́ Wùnmí. Ó pa ọmọ ìtàn, ó wá gbé ọmọ òkókó, ó wá gbé dání lóhùn fẹ́ mọ tí bàbá yẹn fẹ́ ṣe. Ìwà aṣenibánidárò, ó ní kí bàbá yẹn lọ wo. Sódà wàá tún máa pa àwọn títí ẹ pé bàbá ti wà lọ́nà bí tó ti fẹ́ lọ ro o. Ẹ má jẹ́ ó ṣe ṣe. Ó ṣe ṣe fọ́mọ yẹn tó tún dájú lọ síbi tó ti sin ọmọ yẹn. Ajá lájòkó ẹ̀. Ó ní rí ọ̀nà, ó ní kí bá ti ṣe òní wọ́nà. Wummi ọmọ Jùmọ̀kẹ́. Pẹ̀lẹ́dà Wummi ọmọ Jùmọ̀kẹ́ ò ní ṣoríire láyé mọ́. Ó ní ọmọ tọ́jú ẹ̀ Wummi, ọmọ Adébánjọ. Ó ní sún ẹ̀san rẹ̀ fún ìyá àti bàbá ẹ̀. Sórí irin ló fi pa ọmọ yẹn o. Agogere ló fi pa o. Títí ló fi ó ti ní o. Gbogbo ohun tó fi gba ọmọ yẹn bí láyé ẹ̀ ṣe máa bàjẹ́ ní Wummi. Ọmọ Wummi Adébánjọ apààyàn ni ẹ́. Ó wíkẹ̀dì o. Ó fìyà jẹ ọmọ yìí láàyè. Ó tún fẹ́ fìyà jẹ lọ. Sórí gbogbo aṣọ tó ju yẹn, ọmọ Wummi Adébánjọ tó ju sínú bẹ́ẹ̀ yẹn. Sọ́rí ò ní jẹ́ títí ẹ̀ láyé ẹ̀. Ṣó ti rí? O ní 2026 ìṣẹ́jọ́ kan bá 26 àní títí ẹ̀. Ajálá jẹ òkú ẹ̀, apààyàn ni ẹ́. Bàbá Mohbad, ẹ take heart, a máa gẹ́ẹ̀tì justice fún yín. Ṣẹ́rí abiagba Abọ́sẹ̀dé oníbúrẹ́dì yẹn alámàlà yẹn, ẹ fi yẹn lẹ̀. Àbá ní títí ẹ̀. Gbà tó tọ́jú ọmọ kò lè mọ ohun tẹ́ go through. Ó fi kó òun fi Mohbad gbẹ̀san lára yẹn ni. Gbogbo ọmọ tí gbogbo Abọ́sẹ̀dé gbogbo ọmọ tó bí láṣọ rere o. Àmọ́ ó wò ní gbádùn kankan nù wọn. Torí abiagba ni ẹ̀. Ó wá fẹ́ fi owó Mohbad sígbà tó bá wọn pátán. Ó wá fẹ́ fi tọ́jú ọmọ tó kù. Àná olórí burúkú ni ẹ Bọ́sẹ̀. Olórí burúkú ni ẹ Bọ́sẹ̀. Ò ṣe ìyá. Ò ṣe ìyá. Ọmọ 27-29 kò tó ọ̀hún. Ò ṣe ìyá. Ìwọ olùwà náà tó pa ọmọ yìí. Àjọ tó dé fi Mohbad jẹ yìí. Owó Mohbad ò ní mọ ẹ lọ́wọ́. Bàbá Mohbad, mo tún kí yín kú abiyamọ. Ẹ kú ọmọ, ẹ kú bàbá ṣe. Àwọn ọmọ tó kù wọn á sanjọ́ fún yín. Ẹni fàìsàn ló gbà láti ṣe Èdùmàrè. Mo tún sọ àwọn ọmọ tó kù yẹn àti àdúrà gan. Ẹ má bínú sí i.
àṣírí àtúntú lọ́wọ́ àdúrà náà ẹ má bínú sí i blessing mi ò bínú sí ẹ o lè mọ ohun tó ń ṣe o ẹni tí yóò èèyàn ń bínú sí o ó yé mi o tó bá sọ jù báyìí lọ omi gan lè máa sáré káàkiri láti pẹ́ olóhùn dẹ̀ ní fún ṣe àmọ́ bàbá Mohbad ṣe rá àwọn ọmọ yòókù tó ti fi pé kò ní ṣoríire fún yín yẹn wọ́n á sànjọ́ fún yín ohun tí Mohbad ò lè ṣe làwọn ọmọ yẹn máa ṣe ó kékeré pọ̀ ní ọmọ yín o Mohbad ní kọ́kọ́ lọ́mọ ológo ó kóra wọ́pọ̀ lọ́wọ́ yín gbogbo àwa bíi amọ́tàdé ń fáìtì fún yín gbogbo wa la ní ọmọ ológo ọlọ́run á dé ìpèsè àwọn ọmọ wa ǹjọ́ kẹ́sì mi mọ́ ti lè sọ ju pé ọlọ́run kò gbàdúrà bàbá yìí lọ ẹ jẹ́ kí n dúró náà. ẹ ṣe kí mọ́mí ọlá tó sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ èmi mo ò fi alábòsí ní pílátífọ́ọ̀mù mi o àwọn tó máa lọ pílátífọ́ọ̀mù tó ti ń dráàgì bàbá tó máa kọ́mẹ̀ǹtì oríṣiríṣi síbẹ̀ tó máa wá síbí tó máa ṣojú ayé. I don't want olójú ayé for my platform. If you want to be Oshaka, you be Oshaka. If you want to be Oshoko, you be Oshoko. Oshaka, Shoko, Koyomi. They will go to Aries platform. They will be commenting. They will be commenting there. They will be laughing. They will be laughing. They will be laughing. They will be laughing and they will not come here. They will be typing something else as if they are together with us, as if they love Baba Mohbad. And at the other platform, they will be typing there. And they say everything. If I don't want to talk, I don't want to talk. But I don't want Alabusi for this platform. I beg. This one are pure Abiamos platform. Mommy Olauya. Ẹ̀mí tí bí kẹ́ni ọ̀rọ̀ tẹ́sẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ kan sí. Ṣé ẹ rí owó Yorùbá kò padà tábà lówó lọ́wọ́ ó ní kò ṣe ìjòwò kan wọn. Yes ma, yes sir. Òun ni ò ní síbẹ̀. Then bá ṣe wà yín, tàbá ṣe lóbi tó bá ń dáa fún wa ká lè kọ́lé tuntun ká ṣéǹgì ilé ìyàwó abúlé ti kọ́lé tẹ́lẹ̀. Àbí tá a lè kọ́lé ìyàwó ònílé rẹ́ǹtì ilé ni a lè kọ́lé fún. Tá a bá ṣe ta lójú tì àwa nìyí kì í ṣàwọn òbí wa. Ibi tí mò ń lọ lórí ọ̀rọ̀ tí mo rọra sọ yìí ni pé Mohbad ti kú o kọ́lọ́ fọ̀rùn kẹ́. Àwọn ọmọ bàbá Mohbad tó kú kọ́ má ṣe ru mistake tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣẹ́rí téèyàn bá ṣe gbé èèyàn rẹ̀ sílẹ̀ wọ́n ní bó ní bá ṣe pé igbá ẹ̀ wọ́n dùn wọn ní àwọn tó máa lò á ṣe lò. Tó bá jẹ́ pé Mohbad ó gbé bàbá ẹ̀ tí esteem oògùn tó mú gan ó kọ́kọ́ máa wò lẹ́ẹ̀mejì kó tó lè mú. Lóògùn tèmi that's one. Ṣé rí ìgbà tí Mohbad ti bẹ̀rẹ̀ sí fẹ́ Black Widow tí bàbá Mohbad mọ̀ pé àrékérekè jù lọmọ òun wí kiri ìgbà yẹn ni problem ti wà. Bàbá Mohbad sọ̀rọ̀ ní Sunday bóyá rí interview kan ni mo ti gbọ́ rẹ̀ tó sọ pé ìgbà tí wọ́n bí àdúrà ló ń ṣe record. That means pé he was and he is still a musician, a singer. Ó lè má wá blow bí ọmọ ẹ ṣe blow kò fi gbogbo ara lóko kò dẹ̀ fi gbogbo ara tọrọ jẹ. Nǹkan lè sáfẹ́rẹ́ fún yàn níṣẹ́jú kan tó bá tún yá Ọlọ́run àtúndá ìkólọ èèyàn padà. But ìyẹn ò sọ pé point tí mò ń mú jáde ìyẹn ò sọ pé kéèyàn wá sọ pé ọmọ ẹ ní bàbá mi ẹ dìde òun náà dìde mọ́mì mi ẹ jókòó èyí náà jókòó. Tẹ́ ẹ bá ṣe wọ́n ní àwọn aráàlú máa ń pè wọ́n wá ní wọ́n kọlà ságì kí àgì kó ṣe omi dànù. Tẹ́ ẹ bá sọ fọ́mọ yẹn pé èmi sì ni ìyá ẹ kò ní gbogbo owó àgbáyé èmi sì ni ìyá ẹ. Mo wá fẹ́ sọ kankan ní alẹ́ pé the way tí Mohbad ṣe treat bàbá ẹ̀ is the reason he was struggling. Because tó náà bá gbé ẹ ga your second God, your demigod is your parents. Ó tọ́jú wọn
when you want to be blessed. Kì í ṣe ẹ̀ tó wá ń ṣe eléyìí tó hàngì bàtà ẹ̀ tó hàngì gbogbo nǹkan tó ń ṣe nígbà tí ìyá ẹ̀ lọ tó wá ṣiṣẹ́ obìnrin àtọkùnrin pọ̀. Prime boy sọ pé gbà míì bàbá wọn máa lọ já aṣọ ọkọ. Ṣé ti rí oyè ọkùnrin tó ń wọnú igbó tó lọ ń já ẹ̀fọ́ ṣọkọ tó lọ ń já ẹ̀fọ́ water leaf tó máa sè fún wọn. Ṣé rí tá bá rí ara wa báyìí tí a rí pé èèyàn kan èèyàn ṣiṣẹ́ that blessing refuse to come ọ̀wá kan wà fẹ́rẹ́ á lọ bèrè tọ́jú àwọn òbí ẹ̀. The Bible said it. Mo dẹ̀ mọ̀ pé Al-Quran náà á sọ. Bẹ́ẹ̀ni o, ìgbésẹ̀ òsì àwùjọ náà mọ̀. Your second God is your parent. The way you take care of your parent, that's the way God will know you fear me. You fear him, the God Almighty. So tí ọmọ yẹn èèyàn ò bá mọ̀ pé ó yẹ kó ń tọ́jú, no matter how rich your parents are, still bless them. Because that's where your blessing is coming from. You bring your father down. When I'm talking, I know what I'm talking about. When you are making 100,000, we know you cannot say, Daddy, me about 100,000. Mommy, me about 100,000. Give them an amount that their elder will be praying for you for more blessing. Even when they did not open their mouth to pray for you, only one man gbàdúrà fún wọn. Bàbá ẹ̀ ti wá sórin lójú ẹ̀. Do you know what it means? Do you know what it means? That man, he is 56 or 57 now. Adura is 22. Adura is 22. So many at 35, that man already was a song, even as hard as it was in those days. Àwọn dúró sí bíbá àwọn tó ọmọ ìtàn ayé wọn máa pàtó sí lórí. A máa sọ̀rọ̀ bí ṣe bá ń tẹ̀. Ẹni tó jẹ́ pé at that time gan kò lè fìdí ara ẹ̀ á wá síbi ìtorí pé ó ti lówó dátà á wá máa sọ ìsọkúsọ sí bàbá yẹn. Ó ní ìgbà tí wọ́n bí àdúrà lòun release mi. Mohbad ò kọ́ bàbá ẹ̀ bó ṣe ń release orin. When you have a father like that, tọ́lọ̀ ń gbé ẹ̀gá dé lọ́dọ̀ bọ̀ Naira Marley, ó yẹ kó mọ̀ bó ti ní backup. We never lack good music, good songs. A kàn sọ pé Mohbad ti kú kọ́lọ́ dáríjì. Gbogbo àwọn ọmọ wa tó wà lábẹ́ ọ̀rọ̀ yìí tí wọ́n ń gbọ́. Gbogbo àwọn ọmọ bàbá tó kù tí wọ́n ń gbọ́rú ọ̀rọ̀ yìí. Let them go and change their mind and begin to look at their father as a rock of salvation. Because mi mọ nǹkan tá a máa la gbé jẹ. As old as I am, kì í ṣe níyà. My mother will be like 90 years. Mi wá tún nílé respect ẹ. Mi wá tún nílé respect ẹ. Ta ni mí? Ta ni mí? Ìyá Mohbad ó jókòó sínú ilé yẹn. Iṣẹ́ tí oṣù fẹ́ kéré ẹ̀. Ó gba 5 million. Ó gba 10 million. Ṣojú lásán náà fi kó 10 million fún mi. Ìkòkò tó ń ṣe 10 million tó ń ṣe 5 million síta bá òun dà. Wọ́n ní kó wá sọ̀rọ̀ nípa nǹkan tó fọ́ ìkòkò tó ń ṣe 5 million, 10 million, 1 million. Olóòlì sọ. Torí pé ìwọ lájẹ̀ tó pọ̀ jù nínú ogún ẹ̀ like his claim. Oníwọ̀ ni wíìlì Mohbad á favour jù. So wọ́n sọ fún ẹ pé ọmọ yẹn at 26 ó kọ wíìlì ó dẹ̀ gbàgbọ́. Ìyá Mohbad ó
yẹ kán gbé ẹ lọ sí àrò kán lọ tẹ omi sórí ẹ kán fọ náà ọpọlọ ẹ bóyá ó máa mọ́. nígbà tó o ṣiṣẹ́ ìwọ kọ́ ló tọ̀ ìjọ tó gbóná lóru tí bàbá ẹ ò lè sùn you are not there ó wà lábẹ́ ọkùnrin mi tó ń gba okó sórí ìmọ̀ bóyá ó ń gbóná nílé. ọ̀rọ̀ tẹ òye ọ̀rọ̀ kẹ̀tì wá ń dùn ún ti dé fún un báyìí wọ́n lọ láàbò lẹ́gbẹ̀ẹ́ ó parí ó ń gboko. bẹ́ẹ̀ ni ọmọ ó ti wà lábẹ́ ọkùnrin mi kò mọ̀ bóyá Mohbad ń gbóná ní tí ilé bàbá ẹ̀ ń gbé kiri tó wá paracetamol fẹ́síkì tó máa lò fún to cool him down tó lọ ń gbóògùn àwìn níbi tó ti ń tọ́jú ẹ̀ tó ń wú kiri tọ́jọ́ fẹsẹ̀ gbá omi kiri láti rí fẹ́ ṣe. How do you want to field all that? You weren't here. wọ́n ní kẹ́sì kọ̀ọ̀kan nírin fún ọpọlọ ẹ̀. Oh, see there. That's why it's very easy for you to move on like nothing happens. Ọmọ ẹ kú olóòrò kù ẹ tó bá yá bóyá àdúrà. Èmi ò sọ pé kàdúrà blow, èmi ò dẹ̀ lè sọ pé kàdúrà máa blow. Blow lọ́wọ́ àdúrà. Blow àdúrà ó wà lọ́wọ́ Ọlọ́run. Tí Ọlọ́run bá ní nǹkan tó ṣe ẹ̀gbẹ́ ẹ̀, ó dà bẹ́ẹ̀ yẹn, òun ló fẹ́ fi sẹ̀sán fi kó fi blow, let him blow. Tọ́lọ́run bá ní tí ò bá jẹ́wọ́ nǹkan tó ṣẹ̀gbẹ́ ẹ̀ ó máa wà bẹ́ẹ̀ ni kò ní blow. Ó wà láàárín àtọ́lọ́run. I don't have to say anything to him. Mo má rò bóyá tàdúrà bá rí jẹ tó bá ṣẹ́kù ó máa tọ́jú ẹ̀ because ó mọ ipa tó kó nínú ikú Mohbad. Àwọn ọmọ tó bí fún bàbá bóyá wòlíì kan babaláwo. Àwọn ọmọ yẹn náà mọ ipa tó kó nínú ikú Mohbad báyìí no matter what their age might be. Kò má rò bóyá Mohbad ti kú táwọn yẹn náà bá méèkì ẹ̀ wá fún ẹ lóúnjẹ ibi ló máa pa mọ́nàmọ́ná tí ẹ kú. You are in trouble. Wùmí máa lọ ẹ̀wọ̀n. Wùmí máa lọ ẹ̀wọ̀n. Lé àwọn ẹlòmíì ló máa tọ́jú ẹ̀. Wùmí máa lọ ẹ̀wọ̀n. Ìyẹn tó bá find out pé Mohbad gan ni bàbá wọn yẹn. So don't think that ẹ tí Wùmí bá lọ ẹ̀wọ̀n wá gba ọmọ dání wa máa fìyẹn jẹun. Irọ́ ló ń pa. You know they take that to catch up anything. Ebi ló máa pa ẹ́. Ebi ló máa pa ẹ́ Abọ́sẹ̀dé. Gbogbo ìkà tẹ́ dúró tẹ́ ṣe fún Mohbad pátá ní gbogbo yín. Ọlọ́run máa san fún yín 100-fold. Mohbad ń parí àṣẹ yẹn fún bàbá ẹ̀. O ò lè sọ pé Mohbad rárá o. Èmi àti bàbá ẹ̀ ti fira wa sílẹ̀ òtílé lọ́dún 10 o. Jẹ́ kí bàbá ẹ̀ máa ṣe tèmi náà ṣe tèmi. Bá a tiẹ̀ ṣe rí ẹ tínú wá ń dùn yín ó tẹ́ wà lọ́rùn má wò rí. Torí pé kí Mohbad máa sọ pé òun ò ní fún wọn náà lówó oúnjẹ. Ó ṣí ìyálùmọ̀ ẹ̀ sílẹ̀. Kí bàbá wa máa gorí ẹ̀. Nǹkan tó fi gbé ẹ pamọ́ for 10 years. Nǹkan tí babaláwo Ṣàngó fi gbé ẹ pamọ́ for 10 years. Tó ń rí jáde síta tó ń gún ọṣẹ tó ń gún èédú tó ń gún fún ẹran. Olúwa gbé fún bàbá tó ń lọ ṣọ́ọ̀ṣì torí owó èló lẹ fẹ́ kó fún. Èló lẹ fẹ́ kó fún. That is one thing about life. Àmọ́ ibi tá à ń lọ. Because tá a bá mọ ibi tá à ń lọ, àwọn kankan wà tá à ní ṣe. Tó yẹ pé bàbá mọ nǹkan tẹ́ máa fi tó bá mọ nǹkan tẹ́ máa fi gbà lọ́wọ́ ọ̀hún ṣáá àtọ̀lù ẹ̀ kò ní kó máa gbé kiri. Kọ́mọ yẹn gan máa fún lówó oúnjẹ á lọ jòkó á lè wàá máa gbàwẹ̀. Òde ibi tó ti fílẹ̀ for 15 years òde fọ́dún méjì gbogbo ibi tó fílẹ̀ ẹni à ń jírí ẹni à ń jíkò òní ẹ Abọ́sẹ̀dé. But thank God ṣe bó ti sọ pé ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọ́n ní kó lọ má ṣọ ọ̀run Mohbad Ọlọ́run ló ní fún wọn ní fèkì ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣeun àti wọ́n gbé Mohbad jáde
alẹ́ ò dá wọ́n tún dá padà wálé ó ti jí ó ti rí Mohbad ìwọ àti ẹ̀jọ́ rìn kiri. Gbogbo wa pátápátá ẹ tọ́lọ́run ò bá lè mú Ọlọ́run kì í dà àsìkò tọ́lọ́run máa mú ẹ bọ́sẹ̀ kò tí tó Wummi àsìkò tọ́lọ́run máa mú ẹ kò tí tó. Thanks for the gift. Dàrúsà àsìkò tọ́lọ́run á mú ẹ kò tí tó àdúrà àsìkò tọ́lọ́run á mú ẹ kò tí tó gbogbo yín pátákẹ wà nílé yẹn àtẹ tó jẹ́ díje bá mi àtàdéwẹ̀ àsìkò tọ́lọ́run máa mú gbogbo yín kò tí tó dìkan lé ní ìfẹnu pín wọn ẹ má sọ̀rọ̀ pé kankan báyìí ló ṣe Mohbad ẹ má sọ̀rọ̀ but nǹkan tẹ́ ẹ mọ̀ ó ju nǹkan tẹ́ ẹ mọ̀ lọ nǹkan tẹ́ ẹ máa sọnù ó ju nǹkan tẹ́ ẹ bàjẹ́ that's just it. Àwọn tó ní Mohbad kú ebi ń pa wọn wọ̀n oúnjẹ jẹ mo sọ lọ́jọ́ ìmọ̀ ní ebi tó máa pa yín àtẹ́gùn ìfẹ́ sí ni ẹlẹ́bí ń pa yín ebi tó máa pa yín tẹ́ bá máa fi kún yín ra ilẹ̀ lẹ̀ pé kí la máa jẹ because ẹ máa jẹun ẹ̀ ní yó mọ́ that's it nípa ẹ̀ ní oúnjẹ ẹ máa rí oúnjẹ ẹ jẹ ẹ̀dẹ̀ ní yó kí lójú ò tí ì rí láyé kọ́ lọ́ máa ṣọ́ gbogbo wa bàbá Mohbad tẹ́ bá dé ọmọ yín ni ẹ má sọ pé ẹlẹ́ọ̀bù ọmọ yín kan bí ọ̀rẹ́ yín mọ́ ẹlẹ́ọ̀bù ọmọ yín bí ọmọ yín ni ẹ sọ àwọn ọ̀rọ̀ fún wọn níbi tó bá ti ẹ kọ́ gbọ́ because tẹ bá sọ fún Mohbad lọ́wọ́ tó lọ fẹ́ wèrè tó fẹ́ yìí tó lọ fóòsì hùgèlè tó fẹ́ yìí. Tani bámi ọlá ìjọ ẹ jẹ́ ká gbọ́ Abíọ́lá ìkó tí ìgòkè bíbá eré má bínú mà. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Queen, thanks for the support. Yes, ẹ káàárọ̀ ẹ̀sìn. First time tí máa kọ́kọ́ join kìíní èmi gan máa ń sá láti pé kí n máa join àwọn group báyìí but inú àwọn ọ̀rọ̀ tí mi gbọ́ tẹ́ ń sọ bí nísìnyí ó jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ nítọ́ lọ́hùn ẹlẹ́dàá tó tó ní kálukú ẹ dúró fún ìdájọ́ fọ́rọ̀ Mohbad èmi ò mọ̀ Mohbad rí mi mọ̀ ọ́ rí ó kù oṣù méjì kí Mohbad kú ó kàn tẹ́ fi tẹlifíṣàn ní ọjọ́ yẹn bí mo ṣe rí tán play music nínú gbogbo music tí wọ́n ti ń play tán jọ ní music ẹ̀ ni mo wò jù tí mo wò tó jẹ́ pé almost 30 minutes ni mo fi ń wo music ẹ̀ gbà irú bọ́ọ̀ì wo leléyìí mo ní àṣírò àwọn bọ́ọ̀ì yìí because èmi ò kí ń fi bẹ́ẹ̀ lòrú àwọn music ẹ̀ mú gbà orin tí bàbá ìdẹ̀ nǹkan dẹ̀ make sense o èmi àtàwọn tájọ jókòó jọ àdẹ̀wò ìgbàtọ́ play tán àdẹ̀ so ojú oṣù kejì ẹ lọ náà ń pariwo pé Mohbad kú àwọn àwọn òpé Mohbad kú ta ní tẹ̀ ń jẹ́ Mohbad ọ̀hún tó ń pariwo kú bí àbúrò mi kan ṣe mú music ẹ̀ mo ní bọ́ọ̀ì tá à ń wo music ẹ̀ lọ́jọ́ yẹn kọ́ lélẹ̀ ó ní òun náà ni mo ná nǹkan tó kọ́kọ́ jáde lẹ́nu mi bí ó bá yẹ pé bọ́ọ̀yìn ò tí sùn nǹkan tó kọ́kọ́ jáde lẹ́nu mi mo ní àmì Ọlọ́run ìbọ̀ yìí nǹkan tí mo sọ fún kọ́kọ́ sọ fún bọ̀bọ̀ yẹn ni mo ní àmì Ọlọ́run ni bọ̀bọ̀ yìí o mo ní kú ẹ̀ yìí mo ní kì í ṣe kú lásán mo ná pàbọ̀ yìí láì dẹ̀ mọ̀ pé bí mo ṣe sọ yẹn gangan ló ṣe rí ìgbà táwa ń sọ̀rọ̀ lọ mo tó wá fi sí station kan ó wà ní Ghana wọ́n ń pè ní QH television mo wá ṣe voice sí wọn gbà tí mo wá wo program tiwọn náà mo wá ṣe voice sí wọn ìgbà yẹn wọ́n sì ń wá nǹkan mo wá sọ bí wọ́n bá ti lè play wọ́n máa mọ nǹkan tí mo ó sì wà lọ́dọ̀ wọn títí dé délé mo wá ṣe voice mo wá send ẹ̀ sí wọn mo ní bọ́ọ̀ yìí mo ní kú méjì ló kú mo ní kúkú ìyá mo ní dẹ̀ kúkú ìyàwó ẹ̀kọ́ ọgbà mo ní kúkú ìyá ó dẹ̀ kúkú ìyàwó àwọn ẹ̀ wá ṣe fọ́ọ̀sì padà pé kí ni mo mí nìkó kúkú ìyàwó dẹ̀ kúkú ìyàwó mo ní number 1 ìyá ò bí ẹ̀ fún
èmi ò tẹ̀ tí ì gbọ́ gbogbo nǹkan tí tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó wá dá yánpọnyánrin ilẹ̀ everybody ń sọ̀rọ̀ nípa ẹ̀ nísìnyí, gbogbo yẹn ò tí ì expose. Mo ní number one, mo ní ìyàwó ẹ̀ ló pa. Mo ní number one, ìyàwó ẹ̀ ló pa. Áìdà kó jẹ́ kó fi nǹkan gun tàbí ó gbá orí ẹ̀ mọ́ nǹkan, ọ̀ kó jẹ́ kó tì í láti ibì kan síbì kan tó fi jẹ́ pé ó ṣubú. Ṣògbà tó dẹ̀ máa fi ṣubú yẹn rẹ̀ ní agbára ẹ̀ kò lè gbéra ẹ̀ mọ́ tó fi jẹ́ kí bọ́ yìí wọ́n á ní àwọn àti prógámù pé wọ́n ló ṣe ti ibi tó ti lọ ṣe pílẹ̀dì ní oníṣẹ́ rí. Tó bá jẹ́ pé ìyá Mohbad bá padà sínú ayé Mohbad á sì wà láyé títí di sí. Tó bá jẹ́ pé ìyá ẹ̀ Àwórì lè ní o, Àwórì pọ́nbélé lè ní. Questo treno è dotato di rilevatore dei fumi con impianto antisismico automático. Kí ti gbé o, kí ti gbé rédíò tí ń sọ̀rọ̀. Alẹ́ ní rédíò tó ń sọ̀rọ̀, wọ́n ti sọ ẹ̀mí ti rédíò. Wọ́n nínú train àwọn ẹ̀yà máa sọ̀rọ̀. Ọkọ̀ máa ti kúrò ní train sọ́sílẹ̀ ẹ̀jẹ̀ tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀. Tí bàbá mi máa ń sọ̀rọ̀ ńgbà ní Àwórì àti ń gbàyàwó, ẹni ó bá gbàyàwó mọ̀ gbọ́ràn ló ń gbà. Ìyàwó bá. Ẹ má bínú tí mò ń já sí tí mò ń disturb yín o. Ó ní kẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Ó ní kẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀. Padà ikú ẹ̀ ló lọ. Ìyàwó bá ti lọ ní inú ilé Àwórì kí wọ́n padà. Ó jẹ́ pé 1 month ló ti lọ gbọ́dọ̀ wá padà bó bá padà ikú ẹ̀ ni because wọ́n ní kí ni wọ́n ní afẹ́nilóbìnrin kò fojú re wo ni. Ìwọ ò ní fojú re wo ẹni tó gbà lọ́wọ́ ẹ̀, òun ò ní fojú re wo ẹ pé ìyàwó ẹ̀ tó padà sọ́dọ̀ ẹ̀ máa dẹra yín ni, ẹni ọwọ́ ẹ̀ bá tètè yá òun náà ni. Nítorí ẹ̀ ló jẹ́ pé oògùn mágùn ọ̀fẹ́ ni nílùú Àwórì. Pé èèyàn lẹ̀pọ̀ tán sọ pé àwọn èèyàn lẹ̀pọ̀ ìlú Àwórì ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti lè fojú aṣebi hàn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Number 2, ṣe rí bàbá Mohbad, mi ò lè blame bàbá Mohbad. Ọlọ́run ọba tó ní ọdún ní tó mọ ilé ní ìdílé èyí ìjẹsẹ̀ kan kó má kọ̀dé àìmọ̀ṣe sí gbogbo wa. Ọlọ́run ọba kó má fi owó àìsìkì owó lórí ilẹ̀ ayé tá a jọ ń tẹ̀yẹ̀pẹ̀ yìí kó má fi jẹ nìkankan wa níyà. Ṣé rí tó bá jẹ́ pé bàbá Mohbad bá jẹ́ni tó tán fúnra ara ẹ̀ ni gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí kì í sọ. Ṣé ó lè jẹ́rú Adélékè nísìnyí, Davido nísìnyí àbí the other boy yẹn tó kojú ẹlẹ́gbà ní irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí tí wọ́n ti ní fàdí òtítọ́ Yọlá àbíjọ. Pọ̀ tí wọ́n ti rí ọmọ tí wọ́n ti ní rírú ẹ̀ síbi tí bàbá ẹ̀ máa sì. Wọ́n ti mọ̀ pé bàbá ẹ̀ kò sẹ́ni tó máa support ẹ̀. Nítorí ẹ̀ ní gbogbo irú nǹkan bẹ́ẹ̀ ṣe ṣẹlẹ̀. Èmi dẹ̀ gbàgbọ́. Mo play music ẹ̀ fún màmá Àlàbá kan lánàá. Mo wá ṣàlàyé nǹkan kan tí ó ṣẹlẹ̀. Màmá yẹn bí ó ṣe gbọ́ Yorùbá tí mo rọra ṣàlàyé fún bìnẹ́ẹ̀tì tó kọ́ sọ níbẹ̀ ìyá ẹ̀ ló jẹ́ kó kú. Ìtàn sàsí Mohbad ló dọpọlọ Mohbad ló tí ò fi mọ nǹkan tó yẹ kó ṣe fún bàbá ẹ̀. Kì í ṣe pé Mohbad náà ò fẹ́ ṣe nǹkan fún bàbá ẹ̀. Oògùn látọwọ́ ìyá pé kó má mọ nǹkan tó ń ṣe mọ́, pé kó ṣàtìjà àwọn nìkan ló máa dojú kọ. Àwọn nìkan làwọn máa gba nǹkan lọ́wọ́ ẹ̀. Bàbá yẹn
ó gbìyànjú bọ̀tì ìyá yẹn nǹkan tó fẹ́ fi ṣe ni pé ó fẹ́ fi ṣe níṣe pé kó fi disgrace bàbá yẹn bọ̀tì òun náà wàá mọ̀ kó máa já sọ́nà ọkùnrin bẹ́ẹ̀ tó jẹ́ bá mọ̀ ni kò ní ponú kó kò fún gbé mu ó ń sọ ní ìyá Mohbad 100% ó mọ nǹkan tó pọ̀ mọ́ wọn but ibi ọ̀dájú tó ti lọ wà pé láti fi dá bàbá yẹn lóró kí bàbá yẹn má lè jèrè kankan nítorí pé kí ni nítorí pé ó léwu kúrò nílé nítorí àṣemáṣe tán ni ó ṣe èmi ò sí bẹ́ẹ̀ o ojú ọlọ́run ló tó o. Bàbá gan ò sọ dé ní ìyá Mohbad tó ná àwọn ará àdúgbò ibẹ̀ ló sọ àtàbúrò bàbá tọ́jọ́ dàgbà ló sọ síta pé àṣemáṣe ó dóko yàrá kẹta. So ni ó fà á tí ó fẹ́ fi pọ́nìṣì bàbá yẹn pé òun á dojú Mohbad débi pé Mohbad ò ní wúlò fún nítorí pé ó léwu jáde tó bá jẹ́ pé òun náà bá mọ̀ pé ó máa já síkú báyìí bí báyìí yẹn lọ̀rọ̀ ẹ máa padà wá yọ ọtí kò ní í dánwò òun náà ti wá ṣe é tán kó tó wá rí i pé but kò wá lè sọ síta because kí ni wọ́n ti pé Wùmí ó mọ̀ pé ìyá Mohbad náà ó gbowó bí òun ó mọ̀ ó gbowó bí òun torí ẹ̀ náà ṣe mú ìyá ẹ̀ mọ́ra náà ṣe promise ẹ̀ ní many things ìyá Mohbad sì máa sunkún o ẹkún tó sì máa sun kì í tí ì ṣe ní kì í ṣọ̀la ìjọ tó máa jókòó tó máa sunkún débi pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ìyá Mohbad sì máa fẹnu ara ẹ̀ ó sì máa sọ á pa gbogbo ẹ̀ síta pátápátá kò kí í ṣe pé ó ya wèrè o normal woman being á sọ gbogbo ẹ̀ jáde lẹ́yìn tó bá sọ gbogbo ẹ̀ jáde á dé ibi tó bá máa já sí kó já sí because Wùmí ibi tí Wùmí máa gbà yọ sí ìyá Mohbad ẹ̀ bí okùn bá wà nítòsí tí okùn bá wà nítòsí tí okùn ìyá Mohbad afẹ́ lè hangi ara ẹ̀ wọ́n á dẹ̀ máa fi oògùn bá àwọn méjèèjì máa fi oògùn bára wọn kó débi pé everybody a máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni because àṣírí gbogbo everything tó ṣẹlẹ̀ ó sì máa tú àbúrò Mohbad náà wọ́n ti fóun náà ní nǹkan jẹ ní ó ṣe lè sọ̀rọ̀ ẹni tí ẹ̀gbọ́n obìnrin dẹ̀ ní ẹni tí ò bá dẹ̀ ní ìyá kì í dégbò ẹ̀yìn òun ni àbúrò wọn ẹ̀gbọ́n wọn obìnrin tí ò ṣe fi sọ̀rọ̀ because tó bá sọ kò síbi tó máa sá sí kò sẹ́ni tó máa gbà kò sẹ́ni tó máa fẹ̀yìntì kò sẹ́ni tó fàṣírí fún wọn ní sọ́sítà òun gan mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá òun náà mọ everything gúròpù bá tẹ̀sí dà tí ó fẹ́ ọ̀jẹ̀ ní o gbọ́dọ̀ sọ̀rọ̀ because kí ni kò sí ẹni tó lè fẹ̀yìntì nítorí pé tó bá délẹ̀ tán ta ló máa dúró fún ta ló máa sábà because àwọn gúrúùpù Wùmí wọ́n ti mú Wùmí lọ síbi ayé gbé wà débi pé òun gan bó ṣe wà yẹn ó ti wá di ọ̀dájú pé ẹni ó bá máa kú ló máa kú òun ò dẹ̀ kíá bóyá kó ń wọ náà àbí kó má wọ náà kò kíá. Second one ọba wa Láwórì tí wọ́n tán sọ pé òun náà lọ́wọ́ nù. à ń sọ yẹn ẹ má sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ jọ kí n sọ̀rọ̀ lọ sí ọkọ̀ tẹ̀ fẹ́ gé lórí ni ọkọ̀ tẹ̀ fẹ́ gé lórí ni. ẹ rí àhesọ ọ̀rọ̀ nìyẹn àhesọ ni. ó ti yé mi so nǹkan tó ti lè mú tí ó ti fi lè rí bẹ́ẹ̀ before kí ọ̀rọ̀ yìí kó tó tó ọdún kan kó tó tó 12 months àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ débi pé àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ yẹn àti bẹ́ẹ̀ ni àṣírí everything ti máa padà máa tú díẹ̀díẹ̀ tí ìgbà ṣe pé ìyá Mohbad bá ponú
tí ìṣe tó bá ponú aláìní làákàyè àbúrò ẹ mú fóònù ó wá fún ẹ ọmọ yẹn bó ọmọ yẹn dẹ̀ ṣe fún ní fóònù a lè sọ pé ọmọ yẹn ò ṣàlàyé fún ọmọ yẹn ṣàlàyé fún bọ̀tí nítorí pé ó ponú tí ò dẹ̀ kàwé ló ṣe mú fóònù yẹn tó lọ tì bọ̀ náà nǹkan tó yẹ pé kó o mú kó o tọ́jú pamọ́ kó o máa dúró tàbí pé kó o wá wò pé ló tẹ̀ ṣe ọjọ́ kan ọkọ ẹ̀ tó o fẹ́ kó o mú fóònù yẹn lé lọ́wọ́ pé ṣẹ́nu ẹ kó mú gba fóònù yìí wo nǹkan tó wà nílẹ̀ kí ló pọ̀ mọ́ yìí ibi tí làákàyè ẹ ti gbé ìwọ tó o jẹ́ pé tó bá open fóònù o mọ nǹkan tó ń kọ sí o mọ bó ti lè operate o gba fóònù sọ́wọ́ ìwọ náà fẹ́ máa lo fóònù náà nítorí pé o ti jẹ́ fóònù ọ̀hún tó mọ nǹkan tó wà nínú ẹ̀ o ti bọ̀ náà ibi tó ti ń ṣáàjì ọmọ tó jẹ́ fọ́mọ street tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyẹn bẹ̀rẹ̀ sí wá fóònù kiri ó rí ibi tó wà ó lọ mú ókè látìgbà tó ti wá mú fóònù yẹn títí di sí ǹjẹ́ gbọ́ láàárín àwọn méjèèjì nísìnyí pé kí Mohbad pariwo síta pé fóònù òun wá fóònù òun ò rí kò lè pariwo síta. Because ìyá Mohbad mú fóònù. ẹ bá wa round up sir ẹ bá wa round up sir. láìṣe ọlọ́run ọba tó ní ọjọ́ ìní á jẹ́ kí àṣírí àṣebí á tú láìpẹ́ ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ ẹ ṣeun. ẹ ṣeun sá o ẹ ṣe gan-an ẹ ṣe àdúpẹ́ o ẹ rábí amọkùnrin ẹrí bó ṣe sọ̀rọ̀ ẹ jèrè ọmọ sá o ẹ̀yin ní rí dààmú ẹ̀yin ní rí wàhálà o agbára ọlọ́run ó tún kẹgbẹ́ tó láì ẹ̀ ní mo sáré ọmọ tí n bá ń rí ọkùnrin tó ń appreciate effort bàbá Mohbad báyìí inú mi máa ń dùn ní so ẹ ṣe gan-an àdúpẹ́. So Mọ́mí Ọlá, is there anything else you want to say? Because until past time, let me quickly appreciate my panelists. My panelists, God first, Mommy God's Love, Princess, Mommy TB Kenny, Queen, Mommy Ace Flakes, thank you so much. Daddy Walawori, welcome on board. Kema Wasibi, Digba Bubu, Everyday Lawash platform. Justice Lawash, Mbi, Kinsh, Akinja, Adekinshi, Akinshi. The time Mohbad 30 wọlé, ó ti pẹ́ tẹ́tí send request mi kan gbẹ̀yìn ni mo kàn ṣe padà gbẹ̀yìn ni. So bẹ́ẹ̀ mi ṣe ń lọ bí iṣẹ́ nísìnyí. Time tẹ wọlé yẹn náà ni òun ni. Kówó pé Madam Teniola, Atoli Beauty, and the lady in pink, he didn't have name. The lady in red didn't have name. Thank you so much. Thank you. I appreciate everybody, all the gifters. I appreciate you. God bless you, all of you. Justice for Mohbad is a must, and justice for one is justice for all. God bless everyone. One of you. Good night. Tomorrow, we meet again. Say no to distraction. Say no to dragging. Say no to bully. Those people that Yani Wura, thank you so much for that, for the gift. Yes, those people that are bullying Baba Mohbad, calling him all sorts of names. May Almighty God punish all of you, because God can never forgive you. God will punish every one of you for bashing that one. Thank you guys. Love you. Good night, everybody. Kadija o ti wọlé dé o. Kadija o ti wọlé dé o. Kadija o. Kadija mi o. Kadija. Kadija ti sanwó mi o. Kadija. Actually, Beauty, thank you so much. You see this Kadija, ó ṣàgbọ́dọ̀ gba orin ni. Thank you so much. Thank you guys. Kálọ́ tún send request àti close. Ó dàrú ẹ pity mi. Àbẹ̀lú náà pity mi. Oh God. Mo kọ́kọ́ rí mọ́ sí mi jókòó.
àwọn kan tó ń ṣe wọ́n ń ṣe dọ́gì káte joke apart ká má ká joke apart wọ́n ń bára wọn nìkan papọ̀ nínú bẹ̀yẹn náà tó ti máa ti rí mọ̀mísí mi mo wá kí mọ̀mísí mi ó ṣáà feel disgusted pẹ̀lú àwọn tó ń ṣe nonsense yẹn wọ́n wá ṣe pé àwọn tí mò ń bá ṣọ̀rẹ́ ní àná mo wá ní pé no tí bàbá yẹn wá ṣe rí mi wá ní àbú mi má bọ̀ kí wọ́n á jókòó sẹ́sẹ̀ òun mọ̀mísí mi wá ń wò mí mọ̀mísí mi wá ní pé ṣùgbọ́n pé àwọn òbí ọmọ oníṣìnà o mo rò pé òkùnrin ẹlẹ́ẹ̀kejì tí máa tún rí náà mo tún rí níbi tí mọ̀mísí mi wà again náà ni mọ̀mísí mi ò dẹ̀ sí láyé mọ́ so kí àlàyé dẹ lòun ó dẹ̀ ṣì wà láyé kí ló mean. àkọ́kọ́ bí ẹ ti kọ́kọ́ rí nǹkan tó wà disgusting tẹ wá rí ẹni that same person yẹn níbẹ̀ yẹn pé nǹkan tí ẹ kọ́kọ́ rí yẹn pẹ̀lẹ́ ni yẹn mọ́mí yóò nífẹ̀ẹ́ sí yẹn. kò ń ṣòun ló ń ṣe. kò ń ṣòun tó wà ń bẹ̀. ó wà ń bẹ̀ òun náà wà lórí chair ń bẹ̀ yẹn òun náà jókòó. sáájú mọ́mí yóò fẹ́ gbé ayé kankan fẹ́ yàtẹ̀ nìyẹn. because ẹlẹ́kejì tí mi tún béèrè pé ṣé òun nìyẹn because mo wọ ṣẹ́ẹ̀tì ọkùnrin kan mo wá fẹ́ bọ́ ṣẹ́ẹ̀tì yẹn fún un mo sì wá ní ṣé òun nìyẹn mo wá fẹ́ sọ pé bí a kì í sọ yes bí a kì í sọ no ọ̀rẹ́ mi wá sọ pé no kì í sọ pé no mo wá ní no pé òun kọ́ ẹ̀ẹ̀kan náà mo kọ̀ rí Jagunla bí ọkọ ọ̀run ni tí ẹ̀kọ́ wọ súùtù déédéé. ó fẹ́ ṣáà ń dọ́gì. ó ti àlówó